Ẹ ṣeun gan. A kí gbogbo wa pé a kú ìrọ̀lẹ́ àwa tá wà ní America, North America. A kí wa pé a kú ìrọ̀lẹ́ o gbogbo èèyàn. A kí wa pé àsìkò ọjọ́ mẹ́ta. Inú wa dùn pé ẹ fi àyè sílẹ̀ láti wá bá wa pàdé ní àṣálẹ́. Gẹ́gẹ́ bí ẹnìkan ti sọ síwájú, nǹkan tó a fi ń wò pé kò ní káwa náà máa pariwo. Ó ní pé a fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, a fẹ́ mọ nǹkan tá a fẹ́ bá yín sọ, a kàn lè máa pe meeting lásán ká máa mọ nǹkan tá a fẹ́ bá yín sọ tó make sense. Àwọn èèyàn náà rò pé bóyá kan waste time or something. Àwọn nǹkan tá a wà fún ní orí platform yìí is about diplomacy. It's about the power greater than Nigeria to come and deliver our people, the Yoruba land, and the other people fighting for self-determination. Èmi máa ń lo analogy kan. Ẹni tó ṣe kọ̀mpútà kò sí nínú kọ̀mpútà bí àwọn cell phone àbí gbogbo àwọn devices wa láti máa gba yín change numbers àbí letter tẹ bá tẹ is outside of that. Àwọn ìjọba Nàìjíríà ti gbalẹ̀ gan, wọ́n ti fààyè gbára wọn, wọ́n kàn ṣe everything pẹ̀lú impunity. Ọlá ta ló máa mú mi, òun wọ́n jẹ́ ń sìn. So agbára tó máa ṣí Nàìjíríà yẹn nídìí, tó máa gba orílẹ̀-èdè wa fún wa, kì í ṣe nínú Nàìjíríà ló wà. Olóyè pé àwa tá wà lórí platform ya believe in diplomacy. Ká máa bá ìjọba àgbáyé sọ̀rọ̀, ká máa lọ sí gbogbo ibi tó yẹ ká lọ, Congress ni o, Senate ni o. Bá ṣe sọ pé United Kingdom burú tó yẹn náà pàápàá. A sì rí àwọn tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà láàrin wọn. Tọ́nà ọmọ pé ìyàtọ̀ fi ń jẹ àwọn ará bí ó ti tó gẹ́. So ohun kan tá a fẹ́ bára sọ lálẹ́ ní àṣálẹ́ yìí nírọ̀lẹ́ yìí náà ni importance of diplomacy. A lot of things are going on in the background. Mo rò pé ẹ máa gbọ́ láìpẹ́ pé àwọn Tucano jets wọ́n fi warship, warplane wọ́n fi ránṣẹ́ sí Nàìjíríà. Wọ́n sọ fún wọn sìn láti America sìn, I mean Secretary of Defence ó announce publicly pé àwọn ọmọ bíi tí terrorism wà. Àwọn plane yẹn kò gbọ́dọ̀ kọjá sí south. Tó bá dé south, àwọn máa ground wọn. Only one button ló take America láti press. Táwọn kìnìyàn ò fi ní function mọ́. Tó kàn máa dàbí glider lásán kankan waste time ara wọn tí kò bá dẹ̀ tán kan lọ park ẹ̀ síbì kan. So those are part of diplomacy. Like I said, the power that is greater, to quote my very good friend, Mr. Tokwe Ogunmeju, the power that is greater than Nigeria is only one that can get us what we want. Rally is okay for awareness, but it's just noise. Social media. For a serious-minded person, the moving forward of our self-determination. It's just a waste of time. It's just a drama. So the reason why we're here tonight again is to rub our minds together. Let Mr. Tokwe will explain to us the purpose of our platform. What is our stand? What is our vision for Yoruba land? Like he said earlier, very few people fought for the freedom of so many nations, including Nigeria, and it can be done in our own situation. Mr. Tokwe, welcome to the program, sir. Thank you very much, sir. Moki, everybody, Kale, Abekro, Leden. Reason see, I should stop. Gegebi coordinator, I should stop, Mr. Dejan, Pastor. Only gbogbo drama tó ń ṣẹlẹ̀ in between the last few months láti ìgbà tí wọ́n ti arrest Olóyè Sunday Igboho. A rí wípé kò yẹ kí a kàn máa wá ká máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jáde tó máa ní ẹ fún wa lówó, a fẹ́ lọ́bẹ̀, a fẹ́ ṣe gbá.
nítòótọ́ béèrè owó lọ́wọ́ wa, àwa náà sanwó towards ẹ̀, but kí ni gbogbo ẹ̀ já sí? Àwọn tí a dẹ̀ ti sọ fún wọn wípé láti 6 months ago pé intention wa òun ni wípé a fẹ́ ṣe diplomatic moves. Diplomatic moves tá a dẹ̀ fẹ́ ṣe, a ní consultant tó fẹ́ bá wa ṣe kò kárí ẹ̀. And these are people who have been in this consultations and mediations for countries across the world. Iṣẹ́ wọn ní nǹkan tó ń ṣe nìyẹn. And this was our intention from day one. Àwọn ò ní nǹkan méjì tá a fẹ́ máa sọ. We're not after any rally. We're not going to insult anybody. We're not going to say nothing other than peaceful negotiation out of Nigeria. Of course, we know the government of Nigeria is a very tyrannical government. That's the right word. Àmọ́ wípé kò sí nǹkan tó fẹ́ ṣe ju wípé can hold everybody down, whether you like it or not. Even our leaders, our, forthright people back home, the likes of Professor Wole Soyinka, àwọn Baba and co. Wọ́n ti sọ ẹjọ́, let's have national discourse. Let's renegotiate this, our partnership as a country. But we know the government of Nigeria will not allow. They would not even accept. They don't want to even think of reconstructing the economy or restructuring to regions. All they want is one Nigeria. And we know things that, is a pariah situation right now. Nigeria is a failed state. I'm saying it with all confidence because ìlú tó bá ti wà, tó bá jẹ́ pé gbèsè ti pa wọ́n, tó jẹ́ pé owó tó everywhere, tó bá wà ń holẹ̀, wọ́n á bèrè ẹ̀. It's an insult to Committee of Nations. Tó jẹ́ pé president wa, ó wá sí New York. Kò rí anything sọjú wípé ẹjọ́ yá wa lówó. That's a failed state. A ti rí wípé kò sí nǹkan tá a fẹ́ máa ṣe. Ẹ má jẹ́ a máa tanra wa. Our objective as Ilana International ni wípé a fẹ́ negotiate with the powers that be to ensure that we have our, nation. Of course, Yoruba nation ti wà before now, but so that we can have our autonomy. That's the right way. We can have our autonomy to govern and manage our resources. And this has been our objective from day one. But unfortunately, àwọn èèyàn ní better ideas tó jù yẹn lọ. Of course, téèyàn bá ń try àti ṣe nǹkan, téèyàn fẹ́ gbé nǹkan tán ní ẹ má gbé. Ó máa ń fúnyàn ní cold feet. Ó máa ń jẹ́ kéèyàn wò pé kí la wá ń ṣe wàhálà yìí fún. It's unfortunate, but ibi tọ́rọ̀ dé, àìmọye àwọn èèyàn tá a ti bá sọ̀rọ̀, àìmọye àwọn tó ní pé ẹ má wo gbogbo yẹn o, ẹ gbọ́dọ̀ dúró. Because kò sí béèyàn ti fẹ́ ṣe téèyàn bá ń try àti ṣe nǹkan tí èèyàn bá fún láyè àti ṣe pẹ̀lú pé a tún make bold moves, àwọn steps tó jẹ́ wípé kò ń ṣe nǹkan téèyàn kọ́ lè kù gìrì ní ṣe ní Ìlànà international. We have done that. And ó wá ń yà mí lẹ́nu wípé a fi ń ṣe bẹ́ẹ̀ pé game tí ò bá ti ń ṣe wọ. Èmi ń tèmi o, I don't know anybody. I am not your friend. Nǹkan tí ó wà nílẹ̀ yìí, òun ló ṣe kókó. If we meet on the table, let's talk about our first love, which is Yoruba nation. I don't want to be friends with anybody. Ká máa sọ̀rọ̀ gọ́tà dọ̀tí. Eléyìí kun ẹ̀wú, eléyìí kówó sápò, eléyìí. I don't have time for that nonsense. In fact, I don't even want to discuss it, but ó dà pé nǹkan tó jẹ wá lógún jù nìyẹn as a nation. Àwọn kan bú èèyàn kan sọ kíní kan. That is not. A kàn sáré on the spot ni. And it's unfortunate. We're running on the spot. How long shall we continue to run on the spot as a nation? We believe even our politicians, tó bá jẹ́ pé a channel energy wa dáadáa, even the politicians will kill. They will quickly join us. But nígbà tó jẹ́ pé
bá ṣe yẹ ká rìn tó yẹ káwọn tó lóhùn across the world tó yẹ kó ti máa fi ohùn yẹn sílẹ̀ fún wa láti sọ pé nǹkan báyìí ni Yorùbá nation nǹkan báyìí làwọn ará bí ìfẹ́ give them what they want sit down on the table and negotiate with them nígbà tá a rí àwọn irú àmì táwọn èèyàn wò tí bẹ̀rẹ̀ sí ní ríru signal yẹn they will think we are all bunch of jokers and I am not a joker. I don't belong to that kind of thinking faculty book ẹja akọ máa ṣe nǹkan tí àwọn èèyàn ń ṣe. No, nǹkan tí inú mi ò bá ti wò pé it's a waste of time. I'm not going to join to do it. So ibi tá wà nìyẹn and we're saying it pé the only way, don't let us deceive ourselves. The only way is for us to sit down and negotiate our nation. If we keep deceiving ourselves, that ká máa insult èèyàn, ká lọ block office or office, ká lọ sùn sórí títì, àbí ká paint ara red, la máa fi gba nation. They will just laugh at us. Àwọn experts tó jẹ́ pé àwọn tí wọ́n kọ reports, tó ń kọ articles, tó ń kọ news, tàgbáyé ń kà. They told us, the world does not know your story. Yoruba nation. The world is not interested in what you write on social media. You have to create a narrative. How are we going to create this narrative for our people? How are we going to make sure that the world, the likes of, the President of the United States, of course, there were meetings. There has been meetings in the last 3 weeks that I'm aware of, that I'm also involved in, to Jomo Capitol Hill, at the state security and all that. So half of everything they hear about coming out of Nigeria is all lies. But it's not lies. But a lot of people do not know Nigerian government is lobbying its way also in Capitol Hill. They have consultants working for them too. They are paid millions of dollars to ensure that they pay them well. It's unfortunate, and when you worry from this perspective, everybody is thinking, oh, a minimum one be a mini. But it doesn't make any meaning. We have 1,001 letters going to the White House, going to foreign department. It doesn't make any meaning. Even any president Louis, groundwork fún, mobilization. This is the way it works. That is international politics. It's not about even Nigeria go. When Muhammadu Buhari was going to be elected, they lobbied America through President Obama and Joe Biden. I want to fee accept Buhari. Even in closed door meetings, the CIA and everybody, well, this man tell us why. Can we trust him? I want you to Nigeria. Oh yeah, I'm not worried. That is what lobbying does. That is what diplomacy does. If we keep shouting and fighting and insulting people, we won't get nothing. I'll do my room, and he didn't to say on 2 occasions, we don't have to even disclose it because, like I said, we're not out to even expose what we're doing. It's not important. But I'm okay in contact and shake. Money head do the money result to the full Yoruba in your gongolo important. I am minimum fair one, but I don't even want to be known. It's not about getting recognition. It's not about even money. Because I would rather put my time in what would give me
cash in my pocket than say I want to sacrifice some things for my nation. So, very important. Pé ọ̀nà tí a sọ yìí, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe fẹ́ ṣe. The government of the United States, they verify everything. Àwọn èèyàn mọ̀, they look into everything you are doing. Tí wọn bá rí wípé nǹkan tí à ń ṣe òótọ́ ni, ọ̀ ní fún wa ní àwọn approvals tó ń fún wa. Àìmọye àwọn tó ń lé approvals yẹn, they will not answer them, they won't give them. I'm not the one, but tá dẹ̀ ti rí pé ó ń fún wa ní gbogbo access, okay, go ahead and do what you want to do. Ó yẹ kí agbára kí I hold it, ká dẹ̀ take opportunity yẹn láti run pẹ̀lú nǹkan tí a fẹ́ fúnlẹ̀ Yorùbá. And like I said, wọ́n ti kọ́ lẹ́yìn o. Wọ́n ti kọ́ lẹ́yìn o. Irú èèyàn bíi President Chief Obasanjo. There are some things he will just take his phone and make phone calls. So then, okay, Baba, we can do it. He's a Yoruba man. We need everybody. In as much as they don't even support us because of our modus operandi, they don't think we're doing it right. So in the end, we pay. And you can meet phone while I want you sorrow. That's what I do mine. Have a little bit left too. Please, can you mute your phone, please? No, actually, I have. Let me mute the gentleman that is talking. That's part of the decorum that. Who is that speaking without muting? Who is that, please? That's Julius. Okay. Yes, sir. Continue, sir, but make a short, sir, because other people. So, like I said, want to call you. It's not about the crowd. It's not about, I have 1 million followers or I have 2 million followers. Malaysia, only 6 men. Only 6 in your fact, Berry, gave Malaysia independence, freedom. I mean, Singapore, I meant to say Singapore. Nígbà tí Malaysia and fún ill treatment. So we're not talking about crowd. And so, but you understand in Kota and She, it's not important. Everybody should know it's just the prayer we need. Okay, you will get there. We want autonomy for Yoruba people. We, of course, will not be shouting, we just want freedom. Kini cause, effect, and solution to the problem we're getting from Nigeria. There's a cost to it. Kini effect, Larawa, and what is the solution? But everybody now is looking at the solution. We're not talking about the cause of this problem. The strategy. Yeah, the strategy to where we're going. So, I believe very much, today, so far, I believe it. I don't know why. I mean, I'm an incurable optimist. But we'll get there. Thank you very much. Mr. Tope, mo tún kí gbogbo àwa tá wà ní ìjókòó lẹ́ẹ̀kan sí dúpẹ́ pé a pè yín ẹ jẹ́ pé wa bó lè jẹ́ pé a pọ̀ nísìnyí lórí line. This session is being recorded and it will be posted on all available media so that other people can see what we are discussing tonight. When we first started this platform, when Baba Akito inaugurated us, what we told the leadership of Ilana at that time was we need the need for diplomacy, diplomatic moves, and we are still standing on that. While everybody else is running around doing so many things, many of them are fizzled out already. When was the last time we had a parade? Because again, we are fighting against, a nation, a sovereign nation, Nigeria. They have all the guns.
They have all the military, all the police, all the parastatals, people that their salary depend on how brutal they treat their fellow Nigerians. So how many rallies can you hold for those people to vote? None. We are doing so many things. Like my colleague has said, just making motion, but no progress. So we have told the leadership of Ilana at that time, and I can say here that we had a meeting with congressmen, with lobbyists, and all the leadership of Ilana were there. You know, Babaki Toye, engineer, architect George Akiola, Tony Nadi, Madam Shola Salakwane, a host of other important people. They can attest to that. But later now we saw that we Yoruba need to tell ourselves the truth. We like to chase shadows other than following substance. Àwọn ọmọ ìyá wa tó jẹ́ ti màwọn tí mo ń sọ tájọ wà nú agitation ní òfin dárúkọ ẹnì kankan. Owó tó ti sọ sí ó ti lé ní 2 million, you know, for their consultant and lobbies láti máa gbé ọ̀rọ̀ wọn lọ sí front burner. Ẹ̀yin náà mọ̀ pé ní Nàìjíríà ó dàbí pé wọ́n máa ń pè ní long leg or something like that. Téèyàn mẹ́fà bá ń wáṣẹ́ tẹ́nìkan bá mọ director or something like that. Before you know ìyẹn tó mọ director tàbí ó ní kí bàbá àwọn àbí màmá àwọn kó lọ bá director kó rán wọn létí pé àjọ wà látàkùnlé kan náà ni ọmọ yín náà rèé o àjọ lọ sí school ní kinní kan. That's the person that will get the job. So ó wá dàbí pé agitation tá à ń ṣe sàn á fẹ́ dúró níwájú ta ó wá take application ẹ̀yẹ fún wa ń ṣe that is what we are doing without going inside to the office, without going to who can go to the director himself and present your case to them. So àwọn ọmọ ìyá wa tí mo sọ yẹn sìn wọ́n ti ná over $2 million. 2 million US. So ẹ pé lórí lobbying here and there. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn kan sọ pé terrorists ni wọ́n tún láti get another lobbying company láti prove pé we are not the terrorists. They are the one terrorizing us. Now, àwa Yorùbá, I'm sorry to say, tọ́n bá ní ká wá sọ $2 million fún lobbyists, a máa sọ pé no. Kí náà fẹ́ fi ṣe ìmúlẹ̀ very $2 million. Mo ń sọ sí to the glory of everybody tó ti contribute. See all the platforms, all the media houses. Mo kí yín. Tó bá yẹ pé gbogbo tí à ń dá ṣékélé káàkiri yẹn lábá kójọ sí ojú kan tá bá wà discipline as a race. Tó yẹ pé kò sẹ́nìkan tó máa gba tọ́rọ́ kọ́bọ̀ lẹ́yìn pé mo fẹ́ fi lé mo fẹ́ pín rice fáwọn èèyàn, mo fẹ́ pín ṣàṣàbù fáwọn èèyàn, mo fẹ́ pín rúlà fún wọn, afẹ́fẹ́ lè ṣe bánà. Tó yẹ pé gbogbo ẹ̀ là ń kó sí ojú kan, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora Ọlọ́run á dẹ̀ máa bùkún yín náà. A rí ìfẹ́ àti tara tẹ́ ní sí ilẹ̀ Yorùbá. A rí bí ìlú onílùú ṣe rí, a rí bó ṣe ń ba ìlú tiwa jẹ́. Tó yẹ pé gbogbo owó yẹn là ń kó jọ sí ojú kan láti dọ́tí àti bẹ̀rẹ̀ agitation yìí tá à ń dáwó. Tó kún ṣe pé ó ń lọ sí oríṣiríṣi àkáǹtì PayPal oríṣiríṣi àti ní over $5 million. Owó tá à ń dá ní America, Canada, UK, Europe, Germany, all over the place. Àti lé ní $5 million. À ń bù lábùkù tá a bá sọ pé 10 million. Tá a bá mú 10 million, tá a bá fún consultant ní 1 million. Ìwọ ni kó máa gbé ọ̀rọ̀ wa lọ sí United Nations. Ìwọ ni kó máa gbé ọ̀rọ̀ wa lọ sí Congress, Senate, orí table President of America. Ìwọ ni kó máa bá gbé lọ sí UK. Àwọn èèyàn tó dá wà ní UK o. I saw a man recently tó ń pariwo tó ń bú government wọn bẹ̀ tó ń sọ how for the government of the United Kingdom. Definitely. Yeah, so tá a bá mọ àwọn tá a fẹ́ press button wọn. Ẹ wo slavery now. Look at slavery in this country and other parts of the world. Àwọn kan náà lobby tán fi stop it. There was a war because of slavery in this country. Àwọn kan fẹ́ kó kọ̀tà kan ní no. But those who are on the side of the right, eventually the right one, they set people free. So, àwa náà tá fẹ́ free sí, what are we really doing? Okay, a fẹ́ ṣe rally. They come out with their gun and everything, lock people up, shoot people dead. Okay, everybody lọ jókòó sílé. Ìkọ̀kọ̀ tí mo dẹ̀ like nípa Chief Sunday Igboho, ó ní pé that man is very intelligent person. Ó mọ nǹkan tó sacrifice. Nobody pushed him into self-determination for his people. Ìfẹ́ tó ní nígbà tó rí bọ́n ṣe pa Aborode ara nǹkan tó bá lọ́kàn jẹ́ nìyẹn. When nobody else was doing anything. Sunday Igboho mọ nǹkan tó ń ṣe. Ó ní ìjọba, ó ní amúnimóògùn ni wọ́n. Kò sí ògùn, he said it himself, bóyá iná àti gbọ́ tó ti sọ́rí, ó ní ìjọba amúnimóògùn. Kò sí ògùn tó sọ pé ó ní, tí ìjọba bá dìde sí ẹ̀, they will get you with it. And he said that himself. So, kí ni ìgbẹ́kẹ̀lé wá sí tá bá fẹ́ sọ̀rọ̀ alóògùn
a ní ogun a ní kinní kan ìyẹn Yorùbá ò sì dìde ní actually àwọn kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé agbára Yorùbá ló jẹ́ kí ọkùnrin terrorist kan tó ń ṣe orúgbọ̀n funfun tẹ̀ ń rí káàkiri ìfẹ́ dárúkọ anybody wọ́n ní agbára Yorùbá ló jẹ́ kí ìyá ẹ̀ kú ibi tí bàbá ọ̀gbẹ́ni ẹ̀ dàgbà dé how ni ìyá ẹ̀ máa jẹ́ bóyá ìyá ẹ̀ ti wọ 90 so Yorùbá ló pa yìí I mean look at all the nonsense wọ́n lè jókòó wọ́n ṣe show so tẹ́ ẹ̀ bá rí àwa lórí show ká máa ṣe gbogbo soap opera yẹn ká máa ṣe ránu yẹn ó ní reason tẹ́ bá wo pẹ́pẹ́ tó bá jókòó sórí omi tó dàbí kó jókòó lásán so for it to move gracefully ó ń paddle like crazy ẹsẹ̀ yẹn ó ń paddle like crazy. These are the things we study. Again, I said it before some people join us. The person that created and made computer is not in there. To be changing your little numbers, to be big, no. He made what he needed, it's gone. It's outside of the computer. I want to help who I want in Nigeria. Those who will go and do this something they are not there. I want what need become more become the receipt. All we need to do is make a phone call, lobbies, nibble bashede. Wọ́n á dẹ̀ sọ òótọ́ fún wa torí àwọn èèyàn yóò wọ́n ready láti kówó wa jẹ wọ́n ready pé ká fún ọ ní 1 million kan bẹ̀rẹ̀ sí pín fúnra wọn kan wá ní ẹ jẹ́ ká gbowó they don't do that. Nǹkan tó bá lu wa jẹ́ débi tó bàjẹ́ dé náà orí irọ́ yẹn náà ní irọ́ corruption all the nonsense. So nǹkan táwa dúró lè again tá a ṣe pé meeting tá a ṣe rẹ̀ pé a fẹ́ bẹ̀rẹ̀ sí àwọn yẹn bẹ̀rẹ̀ pé bọ́ ṣe tún pa àwọn èèyàn yìí tó yìí kí lẹ fẹ́ ṣe báyìí. So Yorùbá nation a ti try everything àwa ti dúró àti wòran gbogbo ariwo tá ti pa látijọ́ ẹjọ́ ń bo ló já sí ta ni lobbying company wa ta ni lobbyist wa ta ni consultant wa to the world powers none tá bá sọ ẹ ní problem tẹ́ ẹ bá ní problem ẹ sọ problem but tẹ́ bá ní crisis will come and help you bá a ṣe ní try sí bẹ́ẹ̀ làwọn àwọn politician náà ń gbó fáwọn èèyàn lábẹ́nú tẹ́ pé àwọn ara wa náà tagun náà sọ ẹ ń tẹ́rí nínú pálọ̀ Chief Sunday Igboho nígbà tá agitation bẹ̀rẹ̀ ó ti dára wọn sí o. So àṣírí tí yẹn bá mọ̀ sí ṣé kò ní lọ máa sọ fún wọn. So we need some people greater than nǹkan tá a face. Wọ́n dẹ̀ ń ṣọmọ Nàìjíríà. Àwọn tó yẹ pé àwọn gan ò láìkì ìyà tó jẹ àwọn ẹ̀kọ́ máa pa àwọn ẹ̀kọ́ máa rí bọ́n ṣe ń gorí yẹn. American government ó sọ pé tí plane yẹn bá fly kọjá bí tó yẹ kó lọ terrorism kò sí ní southern àti plane yẹn bá fly àwọn máa disable it from the air and they can do it. Òyìnbó tó ṣe pencil ló ṣèrè sà. They know what they are doing. They know what they can do to help us. But are we making the right moves? Are we pressing the right button? Àbí ẹjọ́ nìkan làárò. So nǹkan tá à ń sọ ní ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìjókòó pẹ̀lú wa ni pé bá a ṣe fẹ́ raise owó, we want to raise money tó lè jẹ́ pé ó máa ṣe gba lobbying àwọn ọmọ ìyá wa tí mò ń sọ yẹn wọ́n ti ní lobbying company tiwọn. They have their own lobbying company. They're doing what they need to do. Àwa nìkan là ní presence àní anything. Ẹjọ́ mo bẹ̀yìn. Ẹ jẹ́ ká jọ foríkorí ní àṣálẹ́ like I said, this thing will be posted out for the whole world to see. So nǹkan tá a bá sọ ń sìn òun náà làwọn èèyàn máa rí ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ àkíyín pé káwọ̀ ẹ̀kú ìjókòó yẹn ẹnìkan ti náwó ẹ má bínú system yẹn ó jìnnà síbi ẹni tó kọ́kọ́ náwó yẹn omit ara ń jẹ bá a sọ ẹ ṣeun. Please unmute yourself. Yes, thank you. Ṣeun sir. Yes sir. A dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ tẹ́ ń ṣe. Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ náà kó yọrí sí rere. Àmín. Gbogbo wa ni la máa yọ̀ níkẹyìn. Àmín o. Ní nǹkan bíi oṣù mélòó kan bóyá oṣù kan tàbí oṣù méjì mo gbọ́ pé àwọn oríṣiríṣi ẹgbẹ́ gbogbo tí a ní pé wọ́n fẹ́ pé ká máa meet through representative ẹgbẹ́ kọ̀ọ̀kan. Mo gbọ́ pé wọ́n ní pé kán fi orúkọ pé káwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan send the representative wọn wá. Ǹjẹ́ a ní representative nínú group yẹn? Ìdí tí mo fi ń béèrè òun ni wípé tó bá rí bẹ́ẹ̀ because we need unity. Tí gbogbo àwọn ẹgbẹ́ wọ̀nyẹn tán bá lè tí a bá lè ní representative tí representative of each group tán ṣe ìpàdé papọ̀ so wọ́n á lè mọ ọ̀nà tá a fẹ́ gbé gbà. I'm so happy pé Ilana is settling for diplomacy, which is a very, very good. And a rí eléyìí táwọn
ẹgbẹ́ kejì àwọn ọmọ ìyá wa nísàlẹ̀ odò a rí ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn a rí ẹni tó ń lọ́bì fún wọn lọ́ọ̀yà wọn tó wá sí Nàìjíríà tó dẹ̀ sọ̀rọ̀ àti gbogbo oríṣiríṣi tó ń ṣe ó máa da táwa náà bá ní nǹkan bẹ́ẹ̀ ṣùgbọ́n a ní ìdí owó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tá a bá dẹ̀ ní ìdí owó láti fi ṣe bẹ́ẹ̀ ó máa da kí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ oríṣiríṣi tá a ti ní Yorùbá pé kí wọ́n máa ṣe ìpàdé papọ̀ through our representative so tán bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ìgbà kan nínú ìpàdé tá a ṣe bóyá tá a ṣe gbẹ̀yìn mo suggest pé nǹkan tí àwọn torí ní Amẹ́ríkà ń bí anirú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ a ní AGC of America that is Associated General Contractor of America then ní each state wọ́n ní AGC tiwọn so ní àwa ta tún wà ní Dallas ń bí a ní AGC tiwa so nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé owó tá bá ń dá ó ní bí wọ́n ṣe máa ń ṣe tó jẹ́ pé ó ní percentage tó máa lọ sí national so tí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan bá wà káàkiri ní ẹgbẹ́ Yorùbá so tí olúkúlùkù tó ń dáwó sínú ẹgbẹ́ ẹ̀ then àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan nínú ìpàdé àpapọ̀ ló máa require pé iye owó certain percentage of money tó ń wọlé sí ọ̀dọ̀ wọn ó gbọ́dọ̀ máa lọ sí àpò gbogbo àpapọ̀ Yorùbá so tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn owó máa wọlé so instead pé kí gbogbo Yorùbá pé ká ní pọ́ọ̀sì kan pé kí gbogbo èèyàn máa dáwó síbẹ̀ àwọn èèyàn máa dáwó sí ẹgbẹ́ wọn ni wọn ò ní dáwó sí ti national yẹn so tí a bá lè ṣe tó jẹ́ pé nínú àpapọ̀ àwọn ìpàdé yẹn tó lóòótọ́ ní káwọn èèyàn kàn máa dáwó sínú ẹgbẹ́ wọn but wọ́n wá mandate àwọn ẹgbẹ́ kàn máa send a certain percentage bó jẹ́ 50% ní o bó jẹ́ 30% o kó máa lọ sí àpò gbogbo àpapọ̀ ká máa fi execute àwọn project yẹn ìyẹn máa mú ọgbọ́n dání wá ó máa mú ọgbọ́n dání wá fún wa tí a bá lè wò in that way so that's my number one suggestion. ẹ jọ̀ọ́ sà kí lórúkọ ẹgbẹ́ tí ẹ sọ fún wa lẹ́ẹ̀kan yẹn náà kí n tó pe Mr. Ogunmeji kí lórúkọ group tẹ́ sọ yẹn. ṣé tí wọ́n ṣe ní Amẹ́ríkà. ẹ dárúkọ group kan sì pé bóyá àwọn yẹn ṣe meeting papọ̀ bí nǹkan. Yeah, mo rí kà nínú. Propose ló ń pè propose ni. Okay, propose. Yeah, tán ní pé kán send the representative fún wọn. Ẹgbẹ́ kọ̀ọ̀kan kán send the representative kán send ẹ̀ wá. Mo gbọ́ tí wọ́n ṣe mo gbọ́ nígbà yẹn. I was very happy when I heard about it. Okay, ẹ ṣé gan sà. Ṣé rí ìlànà tí wàá bì? Àwa ní account wẹ́ pé every member tó bá ń donate owó à ń kọ́ wọn sílẹ̀ a máa post ẹ̀ nínú oṣù tá a fẹ́ bọ́ sí oṣù tuntun bẹ̀rẹ̀ lọ́la maybe by the 3rd of the month a máa post ẹ̀ sínú orí platform wa tí gbogbo èèyàn máa rí. We're accountable, I promise accountability and we're following suit with that. So but we cannot say that of other people sir. Oríṣiríṣi tẹ́yìn kan bá ti ń gbé sókè náà kan ń gbé sílẹ̀. Ìlànà ọmọ Oodua international tó wà ní America ń sìn ẹyọ kan ní wá tẹ́lẹ̀ ò ti di mẹ́ta. So everybody is just out there doing whatever they want to do sir. Àwọn ẹ̀ frustrate àwọn tó yẹ kó wà serious minded. So níbi tí kan wà ní àwa Yorùbá gan gbogbo agbọ́ kókò dọ̀ discipline ara wa náà kájọ fọwọ́sowọ́pọ̀ kó máa gbé nǹkan ṣe tẹ̀ nǹkan ṣe tẹ̀ ìyẹn bà wá jẹ́. So àwọn náà ń pòwe pé tá a bá tọ́jú sojú kan náà máa kó nígbà tá a bá lè jọ ṣe nǹkan kan láṣepọ̀ tẹ́ pé tẹ́ bá ti dé inú group yìí ìjà la máa jà tó ní ká kó máa túká we are not àṣojú abẹ́ẹ̀kọ́ àbára sòótọ́ ọ̀rọ̀ so ìyẹn lèmi rí sí nǹkan tẹ̀bẹ̀tà wá a sì dúró lórí foundation tá a fi bẹ̀rẹ̀ pé a máa wà accountable account pé every penny tó ń wọlé là ń kọ sílẹ̀ nínú ìlànà can we say that of other people
So everybody is come 10%, iye tó bá wọlé wá, or 20 or 30. 30% kan tí ò ní account, èló ló jẹ́. Ìdábà bèrè pé èló ni àwọn ọmọ Yorùbá donate sí ìlànà ọmọ Oòduà International yìí lóṣù yìí o. Tàbá sọ fún yín pé 5,000 lárí o, for example, it's not up to that. But let's say we had $5,000. Tàbá ní 50% of that. Náà fẹ́ ká fi sí ojú kan. Tàbá fi 2,500 sílẹ̀. Àwọn tí ò bá lákà tó bá ní 1,000 àwọn ní gbọ́tọ̀ fún ní 500. So we are not disciplined, sir. As a group of people, I'm bold enough to say that. And a lot of people can agree with me. We are not disciplined. So discipline here I need discipline going to buy Nigeria, but with our Yoruba, I want to play a very prominent role. Táwọn Fúlàní yẹn fi wọlé sí wa lára, tán bá ti fẹ́ nìkan ní 1 million, 2 million, nínú owó tó jó owó yín gangan, owó epo yín, owó ọrọ̀ ajé yín, owó gbogbo àlùmọ́ọ́nì tó wà nílẹ̀ yín, tán fún yín, níwọ̀n bá díẹ̀ bẹ́ẹ̀ tán ní kẹ́ lọ́ máa ṣe ọmọ ìyá yín lọ́ṣẹ́, you do it. Tó bá dé ibi tó bá dé sí. Bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ tó ń jà gẹ́gẹ́ bí colleague mi ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tó ń jà fún politics nísìnyí, tó ń tẹ̀lé gbogbo àwọn tó ṣe politics tó ń pọ̀ ní bàbá rere bàbá kẹ̀, tí àárẹ̀ ń jẹ ọmọ èèyàn, they're lot in numbers. So we will look at that. We will look at the proposed group that you mentioned, sir, and we will do the right thing as God enable us, sir. Thank you very much. Ìgbà tán fẹ́ bẹ̀rẹ̀ ẹgbẹ́ yẹn, ó dàbẹ̀ ni pé wọ́n pe bàbá Akíntóyè, wọ́n invite nígbà tán fẹ́ inaugurate ẹgbẹ́ àpapọ̀ all the Yorùbá ẹgbẹ́ sí ojú kan yẹn. Mo rò pé àwọn bàbá mi ò bá wọn attend nítorí pé èmi ò kì í ṣe representative ẹgbẹ́ tiwa, but mo gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká wádìí tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wà, ó máa help wa a lot. Mr. Tọ́pẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣeun gan. Lórí ọ̀rọ̀ kìíní yẹn, kò tí ẹ ń ṣe last month, ó ti tó bí oṣù 3 kan sí 4 tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí pé okay, ẹgbẹ́ kan máa wà tó máa jẹ́ umbrella body and all that. But ó yẹ kí ẹ mọ history Yorùbá. Tẹ́lẹ̀ tí Professor Akíntóyè bá sọ, ó máa ń dàbí nǹkan ó máa ń dàbí bóyá bàbá ò fẹ́ jẹ́ kí gbogbo èèyàn kóra jọ ni. Èmi lè assure yín wípé ẹgbẹ́ yẹn kò tí wáyé o. Tó bá wáyé, ọ̀n lè lo 2 weeks kólúkálukú tó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. It's unfortunate, but that's the truth. Kí ló dẹ̀ ń fà á? Láti ayébáyé, dynamics Yorùbá ni wípé ẹgbẹ́jẹgbẹ́ la fi ń ṣe nǹkan. Ṣebí nínú eléyìí tá a wà yìí sìn, àwọn ọmọ ìyá wa kan lọ́nà àwọn ṣe proposed constitution. Tí Yorùbá dẹ̀ ní constitution, àbẹ́ mọ̀ pé Yorùbá ní constitution. Irú eléyìí táwọn yẹn ṣe ń sìn, innovation ni. Àwọn kan ló ní rally níṣẹ́ tiwọn. Wọ́n dẹ̀ gbé dání. Bẹ́ẹ̀ làwọn tó ń ṣe consular services. So it's mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ nǹkan tó jẹ́ pé bí Yorùbá ṣe rí nìyẹn. Ẹ wo àwọn ẹgbẹ́ àwọn ọmọ ìyá wa kejì. Ojú kan péré. Àwọn tó tiẹ̀ náà wọ́n fẹ́ máa dàbí àwọn tó làmìlaka láàrin ẹgbẹ́ yẹn. Gbogbo wọn gan ariwo ló fi lé wọn wọlé pé kí lẹ mean, ó yá ẹni tí ò bá ti wà ń bí kò ń ṣara wa. Dé àwọn olóṣèlú wọn, dé àwọn gómìnà wọn, èmi sọ fún yín bẹ́ẹ̀. Gbogbo wọn ló wà ń bẹ̀. Wọn ò lè jáde but kò rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ tiwa. Ìgbà tá a dẹ̀ ti mọ̀ pé kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Every little drop, ó máa ń make a lot of momentum nígbà tó bá yá. Every little step is important. A lè ní àwọn tó ń ṣe rally sìn pé wọ́n ṣe nǹkan tó dáa. Nítòótọ́ a fẹ́ nǹkan tó jẹ́ pé by the time tí a bá máa jáde ká lock down everywhere.
but locking down everywhere kò ń ṣe bá ṣe ń try àti ṣe ń sìn. Tí gbogbo àgbáyé máa wà stand still tó máa ní àní nǹkan táwọn ará bíi fẹ́ sẹ̀ òun ni ẹ jẹ́ ká rí gbọ́ for now. Ṣùgbọ́n àwọn tó lè bá wa ṣe náà là ń sọ pé there's a strategy. Wọ́n ní strategy. Wọ́n ti fún wa ní strategy pé this is it and it's quarterly. Oṣù mẹ́ta a máa analyse progress sí ibi tá a ti dé lórí ìrìn àjò wa. Nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la ti ṣe. Àwọn èèyàn máa rí trend yẹn pé Yorùbá nation máa ti débí yìí, Yorùbá nation máa ti débí yìí. But nígbà tó jẹ́ pé olúkálùkù fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó fẹ́ dá consular lẹ̀ ó ti ní òun ní kíní consular. But it's all well and good. Mo máa ń ṣàpèjúwe kan tí ọmọdé bá fẹ́ rìn. Ẹ mọye ìgbà tó ọmọdé yẹn máa dìde tó máa dá lérú kó tó dìde kẹsẹ̀ tó múlẹ̀ kó tó máa sá kiri. A ṣe tẹ̀tẹ̀ wọ́n á fọwọ́ fà á. Ó ní gbogbo nǹkan tá à ń rí. Àwọn èèyàn kan ń jà, àwọn èèyàn kan ní èèyàn kan kówó jẹ, àwọn èèyàn kan bú lágbájá, ọbọ̀ bá bújò. Ara ẹ̀ náà ni it's still for the positive cause of Yoruba nation. Don't see it as a negative. It's a positive cause because little steps tá à ń gbé yìí díẹ̀ will continue. Ó ṣòro kí àpapọ̀ Yorùbá wà lójú kan. It's difficult. Èmi ò ní sọ fún yín pé ó possible. Èmi ò dẹ̀ ní kò possible. Àwọn bàbá wọn kóra jọ, àwọn náà tún jà. Wọ́n ní ìrọ̀ àfẹ́ báyìí la ṣe fẹ́. Because there will always be conflict of interest. Tí conflict bá dẹ̀ ti wà, ṣàmáwá dúró ni, ṣàmáwá nítorí àníṣe nǹkan tá a fẹ́ ṣe mọ́ ni. Ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́ ṣùgbọ́n up until today kò tí ì rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pé a fẹ́ ní central account. Ẹ máa ti gbà tí Yorùbá ti ní central account. Tó ní ká máa jọ kówó jọ pọ̀ síbì kan. Wọ́n ní sí London. Kí ló gbẹ̀yìn ẹ̀ lénìí? The same thing nígbà tí a fẹ́ ṣe security. Táwa ní òkè lobbying la fẹ́ dì mú. Wọ́n ní èèyàn kan dìde ní London. Mo forúkọ bẹni onítọ̀hún láṣìírí. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe ó mobilize. A ní àwọn tó fẹ́ nínú àwọn Yorùbá tó wà ní London tó fẹ́ fún Yorùbá ní £200,000. Tó fẹ́ gbé £200,000 sílẹ̀ pé ẹ má worry sẹ́, èmi máa fún yín lórí ọ̀rọ̀ abo ilẹ̀ Yorùbá. Kí ló gbẹ̀yìn ẹ̀ nígbà tó owó ti fẹ́ dé £50,000? Kí ló gbẹ̀yìn ẹ̀? So wọ́n ti kọ́lé yín o. Nǹkan tí olúkálùkù bá mọ̀ ṣe, ẹ jẹ́ kán máa ṣe. Ibi táwa dúró sí ni wípé a fẹ́ bájọba àgbáyé sọ̀rọ̀ kí wọ́n lè bá wa negotiate lórí ọ̀rọ̀ wa. Àwọn kan lè ní kí ló dé àwọn wo lẹ̀ ń bá sọ̀rọ̀, àwọn tó ṣe kinní kan. Kò sí nǹkan ní ayé tá a wà ń sìn, kò sí nǹkan tí ẹnikẹ́ni fẹ́ ṣe. If you don't have the international community behind you, you are wasting your time. You are only making noise. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn tó làmìlaka, professors, accountants, lawyers, tó mọ̀ nǹkan tó ń ṣe, not just noise makers, because we have them across board. Nífẹ̀ẹ́ báyìí darapọ̀ mọ́, they are not interested because wọ́n rí pé nǹkan tó ń ṣe yóò dà pé wọ́n ti get the dynamics wọn. So strategy yẹn, we have the strategy now, documented. Pé okay báyìí ni, step by step. Everybody will come on board. Nígbà tó bá rí sìn pé lọ́ọ̀yà ń dìde fún wa láti ìlú Amẹ́ríkà ó lọ ń defend wa. Ó ń bá wa kọ right suit ní bóyá Hague ni, bóyá ní ICC ni. Kò ń ṣe pé bóyá ẹgbẹ́jẹgbẹ́ ẹjẹ́ àmàkọ lẹ́tà. No. It's one thing to know you can do something. It's another thing to do it well. Are we doing it well? So it's not a joke. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, it's a process. Quarterly, nǹkan tá a bá ti ṣe, àwọn leaders wa, ẹ rí pé even the likes of Professor Wole Soyinka àtàwọn tẹ́ ẹ mọ̀, àwọn tó làmìlaka ńlẹ̀ Yorùbá, they will all stand up when they see you are doing the right thing.
But nígbà tó bá jẹ́ pé ká bẹ̀rẹ̀ sí ní ṣe lágbájá ọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ńbẹ́lẹ́kú ẹ̀rí lágbájá ó mà wá mọ́tò lẹ́nìí ẹ̀rí kinní kan ìyàwó ló ń kójọ. That's not our business. Business wa ni wípé à ń try àti rìnrìn àjò láti ní autonomy fún Yorùbá nation. Ẹni tó bá wù kó jó gẹ̀lẹ̀dẹ́, that's their business. Kò gbọ́dọ̀ deter wa. Ó dàbí ẹni tó ń try àti run marathon ni tó wá ń wo àwọn tó ń pàtẹ́wọ́ lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀rí pọ́n ti fílẹ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí àwa diplomacy ilẹ̀ Yorùbá la gbé dání o. Yorùbá diplomacy òun la gbé dání. We're not interested in whether anybody has power to do anything. No. Nǹkan tá a ní tá a mọ̀ ni wípé àwọn tó máa bá wa rìnrìn wa tá a máa fi ní okay ilẹ̀ Yorùbá o. A ní good security, resources wa a manage a lè fi tó lè fi tẹ́ àwọn èèyàn wa lọ́rùn. Àwọn yẹn làwa ń try àti bá sọ̀rọ̀. Àwọn là ń bá sọ̀rọ̀ kí n má ní à ń try. But kò di dandan kó jẹ́ pé gbogbo nǹkan tá a bá dẹ̀ ṣe ló máa jáde ìta, but a ti tẹsẹ̀ bọ́ o, a lè padà mọ́. Bẹ́ẹ̀ni. Ọ̀nì ò lè gbé mọ́, a ti tẹsẹ̀ bọ́ mi o. Ẹ ṣeun, thank you sir. Ẹ ṣé gan Mr. Tọ́pẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, àwa àníjẹ́ kó sú wa náà ni. Ṣé rí gbogbo gẹ́gẹ́ bí onígbàgbọ́ tèmi jẹ́ drawing from my Christian background, Bible sọ pé kò sọ tuntun lábẹ́ ọ̀run mọ́. Nígbà tí Ọlọ́run pàápàá ló fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú tán wà, ó pe Mósè, gbogbo àwọn tá a bá rántí, ó pe Mósè. Àwọn ọmọ Ísírẹ́lì gan láwọn ò lọ anywhere. Ó dípò nǹkan náà fẹ́ pa gan. Of course. Yeah, àwọn náà fẹ́ pa Mósè pé ó fẹ́ kó kú àwọn kúrò ní comfort zone àwọn. Even though ìyá ẹ tó bá mọ Bible ìyá ló jẹ wọ́n kígbe pé Ọlọ́run tí Fáráò ń pa ọmọ tó ń jù sókun tó ń jù sódò tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tó ń ṣá ọmọ ẹ lọ́rùn bọ́n ṣe ń bí wọn. Yeah, the people said we want to stay. So kò sí nǹkan tí Fúlàní lè ṣe fún àwọn ọmọ Yorùbá tó máa ní àti ready láti lọ. Ṣùgbọ́n àwa tí Ọlọ́run gbé ọ̀rọ̀ náà léjìká tó ká wa lápá yìí, tí a bá ti ń ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, àníṣe ọ̀rọ̀ wa máa wà ní front burner ní ọ̀dọ̀ ìjọba àgbáyé. Ẹ wo Amẹ́ríkà bó ṣe lágbára tó yìí. Tó ń bá fẹ́ lọ ṣe nǹkan kan, wọ́n máa ní coalition of other states, other countries. Àwọn tó máa tẹ̀lé wọn, tọ́jọ́ máa ṣe. So gbogbo bí èèyàn wá ṣe wà ní ọgbà ẹ̀wọ̀n látijọ́ ìsìn, bóyá phone number kan lásán ló máa pè sí ẹnìkan máa pè phone number tó máa ní ẹ̀fẹ̀ ọ̀gbẹ́ni ẹlẹ́jẹ̀ kó máa lọ́lé wádà ẹ̀ pé lédè ń jọ̀ fún ẹ̀jẹ̀ kó máa bọ̀ ń bí. Ṣùgbọ́n gbàgbọ́ ẹ pé a kàn ń pariwo, a kàn ń jà, a kàn ń ṣe oríṣiríṣi, a tún ń lo ìhámọ́ tó wà gan láti fi raise owó. Ẹ fún wa ní 10 million lónìí, ẹ fún wa ní 20 million lọ́la, ẹ fún wa ní 100 million lọ́túnla. Every situation for us is to make money. Ibi tí problem wa wà nìyẹn. So àwọn tí ò ní fẹ́ ká lọ ní èmi sọ fún yín sìn as a pastor, nígbà tó Ọlọ́run ti ẹ lọ wọlé náà ilẹ̀ ìlérí náà tí mo mú yín lọ lóyàn 12, àwọn 10 náà fìdí fọ́gbá a lè débẹ̀, èèyàn 2 péré náà sọ pé a máa débẹ̀. So tó bá yẹ pé èèyàn 10 gẹ́gẹ́ bí Mr. Tọ́pẹ́ ṣe sọ ní gbogbo ilẹ̀ Yorùbá náà bá pinnu pé a máa lọ kànlẹ̀kùn àwọn congressmen, a máa lọ kànlẹ̀kùn ní Hague, a máa lọ kànlẹ̀kùn United Nations, a máa bá wọn sọ̀rọ̀ pé tí Nàìjíríà bá dàrú ẹ gbàgbé Áfíríkà, tí àwọn terrorists bá gbà gbogbo owó tó ń kó gbogbo diamond gold nǹkan tó ń wà epo, tí àwọn terrorists bá take over, àwọn náà máa kọ́kọ́ fly àwọn èèyàn out. The expatriates are going to leave first. Wọ́n wá sọ Africa the worst jungle. Tí Nàìjíríà bá dàrú sí kí situation yìí tó ó lè má jẹ́ 100 years. Kò yẹ mọ̀ pé àwọn tó fẹ́ wọlé pẹ̀lú bọn pẹ̀lú gbogbo ẹ̀ wọ́n ready láti wá sí gbogbo south kan dá gbogbo ẹ̀rú. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ àwọn Amẹ́ríkà lọ́kàn tẹ́lẹ̀. Torí President Biden ṣe sọ fún wa pé bóyá ni kò ní sí terrorism attack ní next year. Àwọn náà dẹ̀ sọ fún wa pé ISWAP, ISIS gbogbo ẹ̀ ti wà ní Nàìjíríà. So tá a bá rìn ní wa bó ṣe yẹ, these people will help us. Torí pé tó bá ojú ó máa bá mú. Tí 200 million bá dà sí wàhálà ní Nàìjíríà, ó máa kan Amẹ́ríkà ń bẹ̀, ó máa kan ọrọ̀ ajé tí wọ́n bẹ̀. Gbogbo àwọn èèyàn wọn tán ní embassy káàkiri wọ́n máa close embassy, wọ́n máa fly wọn wálé. So these are the things tó pé ìbẹ̀rẹ̀ only our lobbyists tó lè tí president bá fún yín ní ìṣẹ́jú kan, ó ju kẹ́ ló 10 hours lọ́pẹ̀lẹ́ lómi. Okay, that issue with the Yoruba nation, all right, I will do this, I will do that. A president gives you a minute, it's worth more than 1,000 hours with doing nothing. So nǹkan tí a tún ṣe rò ó sì pé a ní ká farabalẹ̀
kí gbogbo àná ká rí gbogbo ibi tí nǹkan ń lọ ẹ rí i pé gbogbo àwọn tó ń ṣe mídíà pàápàá ń sìn ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ padà sí tó ń ṣe tẹ́lẹ̀ àwọn tẹ́ pọ́n ń ṣe fashion show àwọn tó ní tó bá wo àǹkárá àbádìẹ àdìrẹ tó bá dáa jù oníkàwé tó fẹ́ padà sí talk show wọn dating game yes wọ́n ti fẹ́ padà sí dating game wọ́n ti fẹ́ padà sí matchmaker wọn very soon because ariwo tó ń pa kò já mọ́ nǹkan kan and people are tired of it ṣùgbọ́n the only way out for us is the way of the diplomacy and it takes some money. Wọ́n kọ́kọ́ bíìlì wa ní $1 million náà àwọn tá a sọ fún àwọn èèyàn ẹ̀ nídìí $1 million ẹni kíní kan àwọn ọmọ ìyá wa dẹ̀ ti san over $2 million wọ́n dẹ̀ tún san lọ́wọ́ tó bá dẹ̀ pé lobbies wọ́n sì pé ó yá kí ni congress wọ́n á sọ fún wọn kí ni eléyìí sọ wọ́n á sọ fún wọn ṣùgbọ́n àwa ò tí ì ní so bí àwa tá a wà bí àwa mẹ́sàn-án tá a wà bí ní àṣálẹ̀ tí a ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí rin ìrìn àjò yìí gangan láti jẹ́ kí àwọn èèyàn tó kù mọ̀ wípé diplomacy is the only way out lè tọ́ra wa jẹ Nigeria is a sovereign nation ẹ wo nǹkan tó ṣe fún àwọn EndSARS ẹ wo nǹkan tó ṣe fún àwọn ọmọ Eastern Nigeria ẹ wo nǹkan tó ṣe fún ṣe Sunday ẹ wo rally tó lọ ṣe ní Ondo State àbí ẹ wo rally tó ṣe l'Abẹ́òkúta ẹ wo ohun tó ṣe ní Ìgangan tó bá yẹ pé bá a ṣe ń bá lọ nìyẹn ni but they know how to crush this thing wọ́n mọ̀ bó ṣe lè paná ẹ̀ wọlẹ̀ so like I said agbára tó máa bá wọn jà pé iṣẹ́ ọ̀dọ̀ wọn ló wà the power comes from outside táwọn náà máa rò pé kí ló ṣẹlẹ̀ sáwọn yìí so torí náà ẹjọ́ abárí ẹ tó fẹ́ sọ̀rọ̀ àfẹ́ pẹ́ this is our first meeting after a long time a kàn fẹ́ make sure pé we are resuscitating àti wò àti sáré títí ìwẹ̀ kò ní sú wa o ẹ rí pé gbogbo agitation náà ti ń die down oníkàkú ti ń ṣe nǹkan tó wù ú sìn àdẹ̀kan ṣe meeting tí ò necessary mọ́ instead of bó ṣe ń gbóná ní yàjóyàjó tẹ́lẹ̀ because a ti rí pé agbára tá à ń bá jà ò lágbára ṣùgbọ́n ǹjẹ́ a lè pe orí ara wa wálé sìn pé diplomacy la fẹ́ ṣe gbogbo wa mo ti sọ lẹ́ẹ̀kan fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ join owó tẹ̀yin ọmọ Yorùbá ti dá tẹ́ wà lókè òkun tẹ́ wà ní diaspora á ti lé ní $10 million tẹ́ bá wo tẹ́ ń dá sí àwọn àkáǹtì oríṣiríṣi káàkiri orí Facebook ní orí WhatsApp ní orí Twitter ní orí kíní kan ní tẹ́ bá wo owó tẹ́ ti dá Ọlọ́run náà máa bùkún yín kò ní so yín kò ní rẹ̀ yín ni ọbẹ̀ tá a bá wá lè dìde nísìn tí a bá rí àwọn reasonable voice tó bá sọ pé this is the way out ẹ jẹ́ ká support diplomacy ẹ̀yin náà rí nǹkan tó ṣe pé kò já síbi kankan ẹ jẹ́ ká support diplomacy kí gbogbo wájú wa bẹ̀rẹ̀ sí raise fund láti America dé Canada dé Germany débi tí gbogbo ọmọ Yorùbá bá wà ọdún ìṣẹ́jú mélòó a lè raise $1 million within a month. Everybody gbogbo wa níbi táwa ní diaspora tá a bá dá $10 lásán tá a fọkàn sí because bí nǹkan ṣe ń lọ wọ́n sọ lẹ́ẹ̀kan mi sátọ́ àwọn bàbá wa gan jà láàrin ara wọn èdè wọn ò yéra wọn tẹ́lẹ̀ bá ní lobbies ló ń fẹ́ lò eléyà ní tèmi ní kẹ́ lò eléyà ní àti ẹ̀ nídìí lobbies a kàn máa gbàdúrà sí ni a máa pọ̀fọ̀ sí ni a máa ṣògùn sí ni gbogbo ẹ̀ náà lẹ́mọ̀ àwọn tó dẹ̀ torí ẹ̀ gbé Bible fún wa àwọn òjókòó ti Bible mọ́ wọn mo máa ń sọ I am a Christian and I'm proud to be a Christian and a man of God. Àwọn tó tún jọ̀rẹ́ olóṣèlú tó tiẹ̀ fẹ́ jẹ́ ká tọkàn tàn wá. Wọ́n wà ńbẹ̀. Àwọn tọ́lọ̀ ń gbọ́n pàápàá tó ń sọ̀kalẹ̀ tó gbọ́dọ̀ wọn rìn wá sórí ilé alàyè gẹ́gẹ́ bí àwa tá a gbàgbọ́. We that we believe. Wọ́n máa gbé Bible sókè sí wọn máa wá ọ̀pá Mósè káàkiri wọn máa wọ́ kẹ̀kẹ́ iná ìlíjà mi tó wà o. Gbogbo nǹkan ìjà olóró tán lè fi defend ara wọn ti ní kò sẹ́ni tó lè kọjá ayẹ̀ lọ́dọ̀ wọn. Gbogbo ìgbà tó yẹ káwa ṣe yẹn bàbá rere bàbá kẹlà ṣe káàkiri ara Mercedes à ń kọ́lé gbogbo mọ́tò tí ò sọ́nà tẹ́ fẹ́ fi rìn ilé tán lè rí gíláàsì ẹ̀ rà mọ́ láti ra gíláàsì ojú wíńdò mọ́ ẹnìkan kó yẹ títí ilé yẹn ti dahoro sìn gbogbo gíláàsì wọn import láti Germany gbà yẹn gbogbo gíláàsì ti bàjẹ́ dànù Rolls Royce dẹ̀ jẹ́ra síwájú ta tó bá fi wó okay don't let's even go there so nísìn tá a bá lè sọ fún gbogbo ọmọ Yorùbá tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé a fẹ́ dá owó diplomacy ẹ jẹ́ ká gbàgbé owó pẹ́ńsì owó òrìṣà owó ráìsì owó agolo owó kílé kan tá à ń dá káàkiri the people buying rice buying pencil buying exercise book and all that we've seen it nínú genocide tá a fèsì yìí náà tó ń gbé ìbọn tó ń pa wáyé nínú ethnic cleansing pé ẹ lọ pa gbogbo wọn dànù yìí exercise book mélòó lẹ fẹ́ rà àpò rice mélòó lẹ fẹ́ bá jẹ rice náà lónìí náà bá pa wọn lọ́la ń kọ́ because this thing is getting much ṣùgbọ́n tí gbogbo wa bá lè fohùn ṣọ̀kan nísìnyí pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe diplomacy. And it started from this platform. This is the reason why we are here. This is the reason why we didn't give up. Mr. Tokweshi saw. This is the reason why we haven't given up.
so torí ẹni contact kankan sórí text message máa wò járe ẹnì kankan tó fẹ́ sọ̀rọ̀ nínú ẹ̀yin èmi fẹ́ sọ̀rọ̀ Pastor David Julius. Okay, Mr. Adesoye bá a sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sáré ka text message tó send. Yeah, go ahead. Okay, ẹ ṣé gan wa, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Tẹ́ bá yes, nínú update tẹ́ ń sọ pé diplomacy ni ká focus in as the next step. Mo rò bóyá diplomacy yẹn gan ló ti yẹ kó ti máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ gan before now. But tẹ́ bá ń pé diplomacy yẹn tábà lọ fẹ́ lọ bá àwọn ọmọ Yorùbá pé ká máa mú wá ká máa dáwó wá, aláti fún ọ ní plan tó short tán mọ̀ pé wọ́n lè trust tán lè dára dé tán lè sọ pé okay nǹkan tán lè support. Mo mọ̀ bóyá ẹ ti sọ̀rọ̀ nípa yẹn before now kí mi tó join o. Kẹ bá lè highlight ẹ kó lè help wa láti sọ pé okay kí ni strategy wo la lè lò. Fundraising effort tá à ń ṣe ń gbà yẹn gan tá a sọ̀rọ̀ nípa ẹ̀ mi ò mọ̀ bóyá ó ní update wà lórí yẹn bóyá ní any process tá a lè build around that so that a máa ní approach tó yẹ pé ó máa lè really help wa láti hit target yẹn kò yẹ pé diplomacy tábà wọn pé diplomacy ṣé soft one ní ṣé Africa ní ṣé outside Africa ní gbogbo yẹn ló yẹ kí plan yẹn ló yẹ kó ti wà ńlẹ̀ so ìyẹn náà nǹkan tí mo ní kí n kàn há sí náà nìyẹn but àwọn available a fẹ́ ṣiṣẹ́ o. Thank you sir, thank you. Ẹ ṣé àmọ́ kò tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ní wábí ní moment notice there in LA and there are so many other thousands of people like you. Cherry Tabansoro, when we are talking of diplomacy, kò ṣe pé àwọn kan tó yẹ pé lobbying company náà pè wọ́n, they are lobbyists, iṣẹ́ wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣiṣẹ́ ní United Nations, wọ́n ti ṣiṣẹ́ ní Congress, wọ́n ti ṣiṣẹ́ ní Senate, wọ́n ti lè wọ́n lè kànlẹ̀kùn president right now. Kán ní wọ́ta ni ẹ̀kọ́ lèmi nìkan ní àyẹ̀jọ́ wọlé. To run trust wọn mọ̀ kan tó fẹ́ sọ. Tó ti yé wá ń sìn. Gbogbo àmì wà tó yẹ pé àwa gan ẹ jẹ́ ká fi, like I said as a Christian, ẹ jẹ́ ká fi nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ká fi wé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀run. Tí mo bá lọ sọ́fíìsì ẹnìkan sọ bá ní wọ́ta náà bá ní Pastor Dedran níta ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹni kó jókòó síbẹ̀ mo lè jókòó bẹ́ẹ̀ látàárọ̀ dalẹ́ tí wọ́n ní jẹ́ kí n wọlé torí kò sẹ́ni tó mọ̀ mí. Bẹ̀tẹ́ lómi bá kàn wá ní wọ́ta nìyẹn tó èmi ní sà wọlé ni kò sí position téèyàn lè wà láyé yìí tí ọmọ ẹ bá ti school dé tí gbogbo àwọn dignity bá jókòó lẹ́nu ọ̀nà ọmọ yòó tiẹ̀ ní kí secretary ó kàn máa ṣe hi ó máa wọlé lọ bá ọ́fíìsì dádì ẹ̀ ni. My children do that to me. We come to see our dad, that's it. So first of all, come on, wọlé ni. And we know that. And this thing can happen in the situation that we're in. Tábà ní àwọn lobbies tó ń bá ti mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ìwọ wá o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Tí ìlú orílẹ̀-èdè Nàìjíríà yìí tó dẹ̀ máa gbiná eventually. Wọ́n mọ̀ fẹ́ kí Nàìjíríà dàrú ni àwa tá a bá ní ọpọlọ tá a mọ̀ kan tó ń lọ. Ẹ wo títì, ẹ wo bí nǹkan ṣe wọ́n, ẹ wo bó ṣe ń pààyàn, kò sí hospital, kò sí iná, kò sómi. Ṣé yóò mọ̀ kán fẹ́ kí gbogbo àwa táwọn àǹsàtẹ̀ ká parun dànù ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣàlàyé yẹn fún wa ni. Kí dédé tírélà máa rìn nínú omi, mo máa ń jù sórí platform lẹ́kọ̀ọ̀kan náà. Kí tírélà wà láàrin omi, kí ọkọ̀ ojú omi boat àti tírélà tó ń kó ọjà ohun ọrọ̀ ajé. Kí tírélà máa sink sínú omi. Ẹ wá sọ pé ẹ sì nílùú. Ẹ mọ̀ kán ti fẹ́ pa yín, wọ́n ṣe ń pa yín díẹ̀díẹ̀ ni. So now, tá a bá ní àwọn lobbyist company yẹn gbogbo náà la máa mọ̀ wọ́n. Kò wá ṣe pé anybody máa kọ lẹ́tà sí wọn. Torí lẹ́nu ìgbà tí a ní lobbying company tí mo sọ fún pé a introduce sí àwọn bàbá àti leadership of Ilana àwọn kan lára wa náà tó ti ń pè wọ́n lẹ́yìn ìtọ́ bá wa Yorùbá jẹ́ ni a lè dedicate ẹnìkan pé ẹ̀wọ̀n báyìí ni tó máa ẹni tó fún wa ní lobbying company yìí o tá a dẹ̀ rí track record wọn o pé wọ́n mọ nǹkan tó ń ṣe o wọ́n dẹ̀ ń get the result o àwọn míì ti ń pè wọ́n lẹ́yìn that is us that's Yorùbá crab in a barrel syndrome. Pulling each other and pulling this. Èmi mo fẹ́ borí yẹn, mo fẹ́ ṣe kíní kan. Àníìdí ká àti ẹ̀níìdí lọ́bì kankan. Ẹjọ́ ọbẹ̀ bá lè ṣe lè bá rí bọ́m, bá lè ṣe lè bá rí bọ́m. Ṣé wọ́n fẹ́ bọ́ọ̀mù bẹ̀ẹ́ láti bí ni? Ṣé bí ẹ máa kó wọlé ni wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ yín ní port? So there's something we don't discuss. There's some stupid thing you don't talk about. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti ń pè wọ́n. Àwọn ò tiẹ̀ ní interest kankan nu gbogbo yẹn. Àwọn máa kúrò ní wọ́ọ́rọ́wọ́ la máa jáde ní Nàìjíríà. Àwọn tá a kàn pè sí meeting lásán. Wọ́n ti ń wá bọ̀, wọ́n ti ń wá bọ́ọ̀bù, wọ́n ti ń wá kíní. Ẹgbẹ́ wọ́n dẹ̀ náà ṣe nǹkan tá a ní kẹ́ wá join wa fún nìyẹn ni. So the thing that we're talking about, àwọn tó máa make steps, àwọn tó máa lọ sí Hague, àwọn tó máa lọ sí UN, àwọn tó máa bá African Union pàápàá sọ̀rọ̀, European Union, àwọn tó fẹ́ bá US sọ̀rọ̀. Again, we're sitting on a keg of gunpowder. Oníyẹn tó wá gbé petrol.
ó gbé sára àdó wá fi ṣàánú ṣeré it's gonna blow up eventually. Àwọn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wọ́n ti ń wọ́n wa last year náà wọ́n wa pé àwọn ISIS ti ń bọ̀ àwọn Islamic of West African province wọ́n ti ń bọ̀ kí làwọn èèyàn wá ṣe nothing bọ́n ṣe ń wọlé lọ ń pa àwọn èèyàn káàkiri ni wọ́n ń pa wọn lóòdù wọ́n ń pa wọn lẹ́kìtì wọ́n ń pa wọn ní Ìgangan area wọ́n ń pa wọn títí dé Sango-Ọ̀tà wọ́n ń pa wọn dé gbogbo Ìjẹ̀bú-Òde wọ́n ń pa wọn dé Èkó and our people are just looking. Tabanika take statistics of people that are being killed every day. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run ló mọ Yorùbá, we don't keep statistics. Akọ̀sùnkún wọ́n ti pa ẹnìkan lónìí, wọ́n ti pa ẹnìkan lọ́la ọ̀tọ̀ náà nìyẹn. We don't keep records. Ṣé wọ́n lè pa ẹnìkan nílẹ̀ yín tẹ́ wà ní Amẹ́ríkà tájọ wà mísìn? Ṣé wọ́n lè ní àwọn terrorists wọ́n pa ẹnìkan kẹ́ ẹ má máa rí helicopter kó máa fly ẹ̀ kẹ́ ẹ má rí gbogbo para àwọn ìjọba àwọn gbogbo àwọn swatting kọ́ sọ̀rọ̀ àdánù tó máa fi gbẹ̀yàn wọn sílẹ̀. Tọ́wọ́n bá dẹ̀ rí gbàsẹ́ tán pápá ní ẹ lóòótọ́ ni àwọn yóò ní lọ. Bẹ̀rẹ̀ wọ́n pa wọ́n náà ní mo máa ṣèkì hàn mo máa bọ̀wọ́ káàkiri gbogbo ìranu tó ń ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí question tẹ béèrè, àwọn lobbying company wà tó yẹ pé tá a bá ti gbà wọ́n báyìí tá a bá ti fún ọ lówó tá a ti commission wọn. Iṣẹ́ tí wọ́n nìyẹn kọ́kọ́ wa máa jábọ̀ fún wa ni and they get results. Kì í ṣe Nàìjíríà nìkan ni crisis wà o, there are crises all over the world. Báwo ni EU ṣe break away, I mean UK ṣe break away? Ṣọ́n para wọn ni, ṣọ́n jà ni, ṣọ́n yìí ṣé wọ́n níbọn ni? Kúlẹ̀ táwọn tó kù tó wà ní European Union kúlẹ̀ tí wọ́n ní àwọn fẹ́ pa Britain nítorí wọ́n fẹ́ lọ because wọ́n mọ̀ bá ṣe ń ṣe kan wọ́n ṣe eventually wọ́n ṣe referendum eventually wọ́n win. So that is the only thing. Tẹ́ bá ní kẹ́ jókòó tí àwọn politician Nigeria tẹ́ bá dẹ̀ ní ká jókòó tí mo ti sọ fún alẹ́ sí kọ́kọ́ bí òwe àwọn ọmọ Israeli gan láwọn ò lọ lọ anywhere fi wálẹ̀ wọ́n tún kọjá odò tán wọ́n tún sọ pé àwọn fẹ́ padà. Àwọn rántí àwọn jẹ àlùbọ́sà àwọn jẹ leeks àwọn jẹ legume ní Egypt kí lè mú wa síbí fún jẹ́ ká padà sí dá tí ń bọ̀ àwọn tó ṣe fẹ́ jókòó sí abẹ́ Fúlàní ṣì wà dọ́là nílẹ̀ Yorùbá very well wọ́n ti ẹ̀ pọ̀ tọ́pọ̀ tẹ̀ ní àwọn gbọ́nà máa gbógun tí àwa àná fẹ́ pa Mósè ẹ tó bá jẹ́ Christian ọkà báàbù yìí wọ́n fẹ́ pa Mósè àti Áárónì pé tá a bá pa àwọn èèyàn wọ̀nyí wọ́n máa kó wa kúrò lóko ẹrú yìí so kí ló wà tuntun lábẹ́ ọ̀run mọ́ so if we get a lobbyist company now nǹkan tá a kàn máa ṣe ni pé so nǹkan tèmi rò pa lè ṣe é sì ni pé tá a bá lè wá àwọn mídíà wa tá a bá lè wá agree sí pé interfere máa pariwo sí o ẹ má jẹ́ ká pariwo rally mọ́ ẹ má jẹ́ ká pariwo anything mọ́ nǹkan tá a fẹ́ ṣe é sì ni pé a fẹ́ support lobby company àwọn tí bàbá Akíntóyè àti gbogbo àwọn head of Ìlànà tó ti bá wa jókòó tá a ti jọ ṣe meeting tí 2 congressmen from America tó wà ní meeting àwọn tá a fẹ́ lò nìyẹn iye bá dẹ̀ náà nídìí ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dáwó yẹn ṣùgbọ́n wọ́n mọ ẹnìkan lónìí ó yẹ jẹ́ ká dáwó wọ́n mọ ẹnìkan lọ́la ní àwọn tó wà ní àwọn tó ń kó sí Àbújá wọ́n ní ká send $2 million kan fi fly wálé torí wọ́n fẹ́ kàn drive lójú ọ̀nà ok tó bá fly dé Èkó tán tó bá tó fẹ́ padà nǹkan ṣe tó máa sẹ ẹ mọ ìyẹn lè cost yín ní 10 million ẹ̀yin ọmọ Yorùbá lásán ó lè cost ní 10 million kọ́ máa fly back and forth kí ló dé gbalé fún Ọlọ́run kan kúkú dó sí Àbújá kẹ̀lẹ́ mi sọ pé ẹ̀ ń tọ́jú wọn. Oh, we never thought of that. Àwọn tó jẹ́ pọ́n ní ọgbọ́n tán ní strategy wà tó yẹ pé àní máa waste owó mọ́. Lẹ́ẹ̀kan sí mo kí yín o. Kò yí sí ní Amẹ́ríkà kéèyàn tó mú $100, $50, $200, $500 bẹ́ẹ̀ ṣe ń san. Kò yí sí o. Tẹ̀lé ń sọ́nà ó ní pé nígbàgbọ́ nú ẹ̀ ni. So and we promise to be accountable to you and to get results. Àti sáré títí sìn. Wọ́n náà ipò ti fẹ́ sue everybody. Oníkàkú ti fẹ́ padà to your 10 o Israel. Oníkàkú ti fẹ́ sá padà sínú abúlé ẹ̀. But here the problem is saying ìyàwó dẹ̀ tún tóbi sí ni. So nǹkan tá a fẹ́ ṣe ní ìgbẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ awareness yìí gbé ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káwá dìde sí ká bẹ̀rẹ̀ sí dáwọ́ diplomacy káwa náà wá ní diplomatic company kan tó ń pẹ́ àmọ́ máa pè wọ́n àwọn kan sì gẹ́gẹ́ bí Mr. Tọ́pẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan wọ́n ti ní embassy wọ́n ti ní consulate wọ́n ti ń tẹ currency wọ́n ti ṣe passport eré ọmọdé tó yẹ káwọn ọmọ middle school ọmọ primary school máa fi ṣeré àwa sọ yẹn di bàbàrà láàrin ara whereas the great thing is there so àwọn company tó ready láti bá a ṣiṣẹ́ yìí láti rìn lọ sí gbogbo ẹ̀kọ́ rìn dé tọ́lẹ̀ tí báwọn country míì ṣe they are there they are waiting for us and it's a shame again I'm saying it's a shame for Yoruba nation as big as brilliant as hardworking resourceful dedicated we are ká má lè raise $1 million $40,000 lásán pounds lásán náà raise ní UK tó dá wàhálà lẹ́yìn ọkàn lẹ́yìn kan ní òkè oníkàlùkù gbowó àwọn èèyàn yóò serious why can't we do that ká ní post kan ní $1 million la fẹ́ raise kóníkàkú dẹ̀ máa sọ èyí tó bá dá síbẹ̀ ó yẹ ká ní platform yẹn kóníkàkú lè lọ wo platform yẹn kó wo èyí tó ti dá síbẹ̀ why should you be working for Yoruba nation if you cannot be accountable to Yoruba nation
tàbá dẹ̀ sọ́ọ̀sì wá ní kí ló tà lè ní list ibi tẹ́ ẹ̀ sanwó sí kí ló tà lè pe báńkì àmọ́ ètò wà ní báńkì. So these are the things tẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ another movement nsìn kó dẹ̀ yẹn pé àwa la spearhead ẹ̀ Mr. Tọ́pẹ́ mo fẹ́ kẹ́ ẹ sọ sí nǹkan tí mo sọ yìí ká bẹ̀rẹ̀ another movement nsìn kí gbogbo Yorùbá people ká bẹ̀rẹ̀ sí wá dá owó sí towards the diplomatic solution to what we are facing. Kí gbogbo àwa bẹ̀rẹ̀ sí dáwó ká wá entrust àwa yìí o kẹ́ wá entrust wa ẹ bèrè lọ́wọ́ gbogbo platform tó kù pé ṣe ẹ lówó ẹ níbi tẹ́ ń kọrúkọ àwọn tó dáwó fún yín sí ǹjẹ́ lè fi hàn wá in a moment notice a ní ẹ tó ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru tẹ́gbẹ́ every cover tó wọlé bẹ́ẹ̀ náà ń kọ́ sílẹ̀ ní. If we hack and other people say that táwọn náà dẹ̀ ń jẹ́wọ́ tó ń gbọ́ lọ́wọ́ àtowó tó jáde àtowó tó wọlé we have account of everything. And other people say that pé iye báyìí ni mo gbà lọ́wọ́ ọmọ Yorùbá iye báyìí la fi ná iye báyìí ló ṣẹ́kù so nítorí náà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ another movement nsìn kó tó di pé ó bọ́ sórí o kó tó di pé ó bọ́ sí orí àwọn aeroplane tó ń rà àwa náà fẹ́ fi pa ní south o America tó sọ fún ọ pé tẹ́ ẹ bá kọjá north ti terrorist wà a máa ground plane yẹn ni it's an multi-post sórí platform and I can find it again and repost it tí ò bá jẹ́ pé àwọn kan ń ṣiṣẹ́ lọ́wọ́ tó ti lọ pariwo fún ọ pé ẹ gbà wá plane tó ń rà lọ́yìn wọn parọ́ ni o wọn fight terrorism o àwa náà fẹ́ fi pa o tí àwọn náà dẹ̀ rí pé plane ṣé gbogbo nǹkan tó lọ náà rí plane dẹ̀ ń kọjá ayé ẹ̀ wá sí south ẹ̀ dẹ̀ fà àwọn terrorist sílẹ̀. If some people's lobbies can do that, táwọn lobbies Yorùbá náà bá ń ṣe yẹn kọ́ tó gbogbo àwa kó ọ̀pọ̀ tájọ kó bí náà wọnú náà kan náà lẹ́ẹ̀kan náà how fast ni kí ni máa jẹ́ ẹ̀ẹ́kan dédé gbọ́njọ́ kan ni pé wọ́n ti declare wọ́n declare báwo náà ṣe Israel wasn't a nation in 1948 ṣebí àwọn èèyàn náà ṣe meeting tán lobby tán ṣe wúwẹ̀ tó fi fún Israel a nation go and study the story of Israel there wasn't a nation wọ́n ti scatter all over the world. Bẹ́ẹ̀ni. Wọ́n ti scatter kò sí kó ṣáwọn àti ẹ̀sìn ní Yorùbá tá a ti ẹ̀ wá ń sìn ẹ imagine pé kò sẹ́ni kankan nílẹ̀ Yorùbá mọ́ àwọn kan ti gbabẹ̀ yet àwọn èèyàn lọ́bì wọ́n dẹ̀ gbalẹ̀ wọn padà débi kó sì dá fáwọn ń sìn àti ìlú sílẹ̀ wa wọ́n ti pa wá tán wọ́n ti lé wa kúrò imagine kan ti pa ogun àwọn èèyàn tó wà lórí ilẹ̀ Yorùbá ń sìn pé pé àwọn àtàwà ní diaspora lágbálẹ̀ wa padà that was the situation in Israel. ọtí lé wa díẹ̀ sá. That was the àwọn èèyàn lè lọ sóko mọ́. àwọn èèyàn wa tó ti wà ní Benin Republic àwọn tó wà ní diaspora ò lè lọ lé mọ́. ẹ tó bá lọ lẹ́sìn airport lọ́ ti máa sọ fún pé ẹni tí kẹ́ lọ gbé pa nìyẹn so ẹ jọ̀ọ́ nǹkan tá a fẹ́ bẹ̀rẹ̀ ń sìn ó ní bá a ṣe fẹ́ foríkorí tá a fi fẹ́ ṣe diplomacy we need to raise at least $2 million tá a bá ti wá mọ̀ pé a lè raise ẹ jẹ́ ká close shop ká dẹ̀ máa wojú Ọlọ́run lókù èmi ò mọ̀ bó ṣe ń parọ́ o I like to say things the way they are tá a bá ní gbogbo àwa Yorùbá tá a wà ní gbogbo àgbáyé a lè wá raise $2 million afresh. Then there's no reason for agitation. There's no reason for self-determination fighting because we cannot achieve anything. Tí 1 million bá dìde ní gbogbo ilẹ̀ Yorùbá sí pé àwọn fẹ́ protest wọ́n lè pa wọ́n dànù tán. Wọ́n tó ti ẹ̀fẹ́ nìyẹn wọ́n mọ̀ pé wà lójú kan táwọn ti lè pa yín gan quick fast. Wọ́n ṣe ní láti máa wọ yàrá yín lọ bá yín mọ́. So but if we approach the people at the right places, like I said, we are going to post this online. And tó bá make sense sí kan reach out sí wa. And tó bá rí tọrọ ẹ tó bá rí kọ́bọ̀ $5 ẹ kọ pé bẹ diplomacy lẹfẹ pélé lọ a máa create funding kan fún diplomacy and a dime of that money will not leave until tá a bá gba àwọn tá a bá ha tá a bá at contract wà àkàn tí sign ẹ ni because they waiting for money ẹ jọ ẹ bá wa máa ṣe lọ sí nbẹ. ṣé mo lè sọ nǹkan kan sir. Yes sir, go ahead sir. Níbi tá a dẹ̀ ti wá dé sìn nítòótọ́ àti rìnrìn diplomacy kò ń ṣe èní kò ń ṣàná a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ a kò gbé sí kúlà ní nítorí pé à ń wò pé àtẹ̀mọ́ bá ṣe fẹ́ ṣe Ọlọ́run ló lè bá wa ṣe Ọlọ́run dẹ̀ tí wá bá wa ṣe débi wípé ìjọba Amẹ́ríkà wò wá wọ́n ní ok òótọ́ ni àwọn ará bíi nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn gbogbo investigation wọn àti gbogbo search wọn wọ́n rí i pé ó tọ́ ẹja fún wọn ní cover tán bá tiẹ̀ fẹ́ gbowó tán bá fẹ́ raise owó láti ran àwọn èèyàn wọn lọ́wọ́ wọ́n á lè raise ẹ̀ so ìyẹn ni èmi feel pé a ní sọ̀rọ̀ jù yẹn lọ lórí ọ̀rọ̀ nǹkan tá a fẹ́ ṣe àbáwọn tó ń bá wa ṣe àbí ìrìn bá ṣe fẹ́ rìn a kò fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé ìrìn yẹn ti wà ńlẹ̀ o Ọlọ́run dẹ̀ máa bá wa ṣe tí àwọn èèyàn gbogbo bá dìde nǹkan tọ́lọ́run bá fẹ́ á ṣe ẹni tó lè jẹ́ kí òkúta kó dìde kó sọ̀rọ̀ so
àwọn olówó ayé ìbọn lówó wọn kan tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò stop nǹkan tọ́lọ́run fẹ́ ṣe torí Ọlọ́run mọ̀ pé tílẹ̀ Yorùbá bá parun àbí tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa kò ní ara ò ní rokun ara ò ní radìẹ so àwọn ò ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ pé ju pé ibi tá a wà ní pé diplomacy la fẹ́ tùbí ìnùbí ìgbà tó bá yá àwọn tí ọkàn wọn le gbogbo wọn náà lọ máa jókòó lọ máa ní okay báyìí ní ká ṣe báyìí ní ká ṣe báwa ṣe rí nìyẹn o any other thing yàtọ̀ sí yẹn ariwo ni o àwọn ò sínú àwọn tó máa báyàn máa ṣe pé lágbájá orí ẹ wú rí ó ń sọ̀rọ̀ àbí ó ń sọdẹ ó ń jà àbí ó ń sọ̀rọ̀ no we are not interested in that nǹkan tó ṣe kókó sí wa òun lélẹ́yìí momentum ńlá dẹ̀ ni kọ́lọ̀ ń bá wa ṣe kílẹ̀ Yorùbá kí àlàáfíà kó jọba ká rí autonomy wa ká lè ṣe ìjọba ká lè ṣètò lórí àwọn èèyàn wa kí ó dẹ̀ dẹ̀rọ̀ fún mùtúmùwà kó dẹ̀rọ̀ fún àwọn èèyàn wa àwọn ọmọ wa tí gbogbo wọn ti di jàgídíjàgan tán last week mo ṣì ń wò àwọn ọmọ kéékèèké tí wọn ju ọmọ ọdún 9 sọmọ ọdún tọ̀tẹ̀tọ̀ ọmọ ọdún 10 nígbà tẹ́bí bá ti pọ̀ jù tí ìlú bá ti polúkúrúmuṣu gbogbo àwọn ọmọ máa dolè àwọn ọmọ tó jẹ́ pé iléèwé ló yẹ kán wà wọ́n ti ń kọ́ bọ́ ṣe máa fọ́lé kiri. àwọn tó tẹ̀lé prostitute kalẹ̀ ń kọ́ nísìnyí. àìmọye àwọn tó dẹ̀ ti ń ṣe nọ̀bì nítorí pé gbogbo nǹkan ò lọ. àwọn tí ọ̀dẹ̀ ń fìyà ìjẹ wa àwọn èèyàn ò mọ̀ wípé bí law of power ni wọ́n ní tẹ́ bá fẹ́ jẹ́ káwọn people wà lábẹ́ yín ẹ fìyà jẹ wọ́n ẹ fi ibi pa wọ́n you have control. Tẹ́ bá má dìyẹ ń sìn tẹ́ bá tu gbogbo ìyẹ́ ẹ̀ kó lè fo Yorùbá dàbí adìyẹ láàrin Nàìjíríà tó ń ṣe Yorùbá nìkan àtàwọn ẹ̀yà tó kù á dàbí adìyẹ tí wọ́n tu gbogbo ìyẹ́ ẹ̀ rí professor for nothing. àwọn èèyàn mọ̀ wípé it's one thing to be an intellectual it's another thing to just carry titles. ẹlòmíì kò gbé title lórí àná I'm a doctor ni mí I'm a lawyer I'm a barrister you're an empty barrister. You're an empty professor. You don't know nothing. Àfi ká pariwo àti ká sọ ìyẹn nìkan la mọ̀ ṣe. Ọ̀nà tá máa rìn tí àwọn èèyàn wa tó máa dẹ̀ wọ́n lọ́rùn ànírìn. Ẹlòmíì, principle of resignation ni. Ó ti sú. Well, if you can't beat them, we're joining them. Wọ́n jẹ́ kí lágbájá ṣe ìlú tó ti lù pa. In a few years from now, epo tẹ́ ń gbójúlé Nàìjíríà. Kò ní tà mọ́ anywhere. Nobody tó máa rà á. Èèyàn dẹ̀ ní Dubai. As at 1980, Nigeria dá jùlọ fine. Ẹ lọ wo Dubai lẹ́nu. Like heaven on earth ni. So ẹ jọ̀ọ́ ìrìn àjò pé a fẹ́ ṣe nǹkan yìí. Wọ́n ti kọ́ lé yín. We don't have to be, it doesn't have to be everybody. Kọ́lọ̀ ń ṣàràn wá lọ́wọ́. Ìrìn àjò tá à ń rìn yìí, kọ́lọ̀ ń bá wa ṣe. Àdúrà ọmọ Yorùbá làwa ń gbà. Àwọn ò ní dọ́dọ́dọ́dọ́ a fẹ́ fúnyàn lọ́rùn, a fẹ́ ṣe igbá. Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́ pé ká lè rí ṣe bá ṣe bí Ọlọ́run ṣe ti bá wa lànà ẹ̀. Ká lè rí ṣe so that a rọ mùtúmùwà olúkálukú àtọmọ àti ará olúkálukú á lè máa dunnú gbà at last wọn pa wá dàbí wọn gbalẹ̀ wa ìyẹn làwọn fẹ́ o. ẹ ṣé o. ẹ ṣé Mr. Tọ́pẹ́ ǹjẹ́ a fẹ́ gba ara wa lásìkò púpọ̀ bẹ́ẹ̀ni ọkọ̀ tá a kọ́ ṣe yìí so ǹjẹ́ a rí ẹnì kankan tó tún fẹ́ sọ̀rọ̀ náà ẹ̀yin màmá wa àti yes Abigail Adediwura please. mo kàn fẹ́ béèrè question ni o. Okay, Mr. Adesoye, the question to Abigail Adediwura. Okay. Yeah, go ahead, please, Mr. Adesoye. Okay. Questions mo fẹ́ béèrè náà ni pé kí ló máa jẹ́ next logical step tẹ́ pé a lè take away ká tó lọ so that ká lè mọ the next focus. Ẹ ṣé. Yes, the next logical step is ni pé a fẹ́ bẹ̀rẹ̀ sí raise fund afresh, but this time is for diplomacy. This time is for diplomacy. Kò ṣe pé gbogbo tá ń raise káàkiri owó food soldier, owó leg soldier, owó kíní kan. It's just too much.
tẹ́ bá mọ owó tó ti lọ sọ́dọ̀ food soldier àwọn jagunjagun kan àmì kan àwọn kinní kan wà níbì kan you know so kọ́tà fẹ́ ṣe ń sìn ní pé a máa rálì gbogbo àwọn ẹ̀yin tó bá fẹ́ gbọ́ ti wá nú wọn ni o nú àwọn mídíà yẹn pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ afresh láti bẹ̀rẹ̀ sí raise owó fún lobbying company àtàwọn consultant that's what we need now owó tẹ́ ti san ẹ̀yin ọmọ Yorùbá akẹ́sẹ́ á ti lé ní 5 million ọlọ́run àdẹ̀bá bùkún gbogbo yín nísìn owó lobbying la fẹ́ sìn kí gbogbo àgbà máa da sójú kan náà tá a bá dẹ̀ ti rí iye tán ní ká mú as down payment á fún wọn tá a bá ti fún wọn tán àdẹ̀ ti mọ̀ pé a máa rí ni so nǹkan tá a fẹ́ nìyẹn we need lobbying àwọn tó kù ní lobbyist company àwa nìkan láà ní ẹnu ẹjọ sà Nàìjíríà gan ní lobby Nàìjíríà ní gbogbo náà ní Washington àmọ́ wọn Nàìjíríà gan ní lobby sọ fún wọn pé ẹ má dá wọn lóhùn gbogbo àwọn tẹ̀ ń rí recently tó ń bá wọn paint everything dáadáa tó ní irọ́ àwọn èèyàn yìí màdàrú ni wọ́n owó gidi lọ́sàn-án ní sọ fún yín owó tí ò sí lọ́nà yẹn fún láti paint image wọn dáadáa. Nàìjíríà ní lobbies àwọn politician ní lobbies gbogbo wọn náà ní gbogbo wọn lẹ mọ̀mọ́ yẹn ń fly káàkiri tán lọ lobby pé ẹ má dáhùn àwọn Yorùbá gbéra gan náà sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n tá a bá rí àwọn tó jẹ́ pé wọ́n ti jà fún àwọn ibi tí genocide àti ethnic cleansing ti ṣẹlẹ̀ tó dẹ̀ ti rí characteristics yẹn wọ́n á jẹ́ kó mọ̀ pé kì í ṣe pé àwọn tó ń parọ́ fún náà mọ́ o kò tẹ́ bá lọ lobby ṣe pé kò sí problem Nàìjíríà ẹ gbọ́ pé àwọn arábíyẹn náà ní embassy wọ́n ní diplomat consul officer wọn àwọn á sọ wọn pé problem wà wọ́n á ṣùgbọ́n àwọn tó wá bá a ní kò sí problem àwọn tó ní problem ò sọ̀rọ̀ àwọn lẹ́nìkan gbà kan ó lọ síwájú Kissinger ó ní a ní problem Henry Kissinger a ní problem ó ní òkè ẹ máa lọ nígbà tẹ́ bá tọrọ yín bá di crisis kẹ́ padà wá whereas sọ̀rọ̀ sí di crisis àkànmọ́ nǹkan tó yẹ ká sọ ni so the people know what to tell them they know what graph to show they know what satellite image they have to show these people pé ọ̀rọ̀ yìí ń ṣe ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi sórí òrùlé sùn mọ́ ó ti dójú ẹ̀ o you cannot do that I cannot do that no matter information tí n bá ní sí kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ but if we have a lobby we make one phone call are you sure that happened yes send us the image send us this wọ́n mọ ibi tó máa gbé nǹkan tó ń gbówó wọn sí nìyẹn tí wọ́n bá get result mọ́ àwọn náà máa close down wọ́n máa fold up but tó bá get result ẹ mọ iye country tó ń agitate lábẹ́ lùsìn ẹ mọ iye country tó ti mú lẹ́rú tó ń tọ́ pé wọ́n ṣì wà lọ́dà sọ́bí táwọn náà fẹ́ break free tí ò dẹ̀ sọ́nà fún wọn. So these are the reasons why these people get results and these are the right people that we need to follow. And tó bá dẹ̀ ní òun ò fẹ́ follow kó show tí wọ́n fún wa kan show track record. The people we are dealing with, they have track record all over the world. All over the world. These people are the one body kò sí hotspot ayé tí wọ́n mọ̀. Kò sí president tí wọ́n lè jí lójú oorun láti bá sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. So nǹkan tá a fẹ́ ṣe ni a bá àwọn media wa sọ̀rọ̀. A ṣe meeting pẹ̀lú wọn. A bẹ̀rẹ̀ sí raise owó fún diplomacy. A ti try so much. A ti ṣe rally, a ti ṣe gbogbo ẹ̀, a ti ṣe ìwọ́de, a ti pariwo. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, Sunday Igboho wọn níjọba amúnimógùn. They will take you and take your charm with them. Kò lè sí nǹkan tó máa ṣe ń pa ẹ̀. Ìsáṣá àwọn yẹn la fẹ́ máa sọ pé Yorùbá ò sì bẹ̀rẹ̀ pẹ̀lú yín tá a bá bẹ̀rẹ̀ sí tá a bá bẹ̀rẹ̀ sí pidán ògùn wa. Ok. Ẹ ṣe ẹ má jẹ́ ká. Ẹ ṣe. Ẹ ṣeun. Abigail Adedwura, please. Yeah, ẹ káàsán sá, ẹ káàsán mà. Ẹ káàsán. A kú iṣẹ́ takuntakun tí à ń ṣe. Nǹkan tí mo fẹ́ sọ gan-an ni the last statement ẹ sọ sá. Suggestion tí mo fẹ́ make, ọdún mo ti text àwọn messages kan. Number one sá, òun ni wípé tá bá ní a fẹ́ ṣe underground diplomacy. Irú meeting tá à ń ṣe yìí mi rò pé ẹ ká gbé sórí YouTube or orí Facebook everybody because àwọn tá bá ń ṣe ganan fi mú wa plans wa gangan they use it against us. Akọ́ni pé gbogbo nǹkan tá a ṣe at the end of the day wọ́n ti plan gbogbo group tá a wà pátápátá. You are very correct. Very correct. Tó ti wà níbẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe gbogbo plan wa báyìí wọ́n kàn counter ẹ̀ ní àwa wò pé àwa dàbí ìgbà tó gbé ẹ̀kọ́ ṣe ọlọ́mọ ayẹ kí èèyàn kàn ṣe wàhálà lásán. So nǹkan tẹ́mi pé suggest òun náà lẹ sọ gbẹ̀yìn pé bí there was a time tá a ṣe meeting tí gbogbo àwọn media wa pátápátá tí wọ́n wà níbẹ̀ tá a ṣe meeting yẹn. Tí ẹ bá pè bẹ́ẹ̀ yẹn lórí platform báyìí tẹ́ pé wọ́n pé very important meeting tá a invite wọn tí a jọ sọ̀rọ̀ tó ń sọ fún wọn pé kàn báyìí bẹ́ẹ̀ tó ṣe máa sọ síta àwọn lélẹ́yìí ẹ má sọ nǹkan tá a fẹ́ fi ṣe ẹ má la fẹ́ lọ ṣe báyìí a fẹ́ lọ get àwọn kìnnì kan níbi kan a fẹ́ ṣe báyìí pé ẹ kàn kákàn ìgbàgbọ́ tó à ní fún wọn ní nǹkan tá a fẹ́ ṣe gangan our strategic plans à ní sọ nǹkan tá a fẹ́ ṣe pàtó bẹ́ẹ̀ inú meeting yẹn láti máa jẹ́ kó mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe lélẹ́yìí àmọ́ torí àwọn tó jẹ́ pé
wọ́n try láti get wa gbogbo wọ́n fẹ́ frustrate effort wa tó yẹ pé ó máa sú wa ẹ má jẹ́ ń tàn yín sà lórí gbogbo saga tó ṣẹlẹ̀ recently ní orí social media mò ń sunkún tiẹ̀ kọ̀dọ̀ wá sú mi ó kàn tiẹ̀ sú pé kí tiẹ̀ irú ìrànwọ́ lélẹ́yìí tó jẹ́ pé agbára tá a ní ẹ lè lo agbára láti lè fi command kẹ dúró sí ẹnu bodè ó já gbogbo ẹ̀yin fúlàní tẹ́ ń pa àwọn èèyàn wa ó yẹ release wẹ àṣẹ fún yín kò tó àṣẹ láyé àbọ̀tà kẹ́ ẹ fi ṣe kíní yẹn ṣe tí wọ́n jẹ́ para wọn la wá dojúkọ ara wa táwa gbogbo agbára gbogbo mi ò rírí láyé. ó tẹ́ ẹ lè ṣiṣẹ́ àwọn tó náà fẹ́ pa ó ti lé lọ́jọ́ 7 kò sí ní tó kúnú wọn irọ́ náà ń pa. irọ́ bẹ́ẹ̀ tẹ̀ ní irọ́ funfun ìgbà tó jẹ́ pé irọ́ dalẹ̀ ni gbogbo tó bá dẹ̀ dalẹ̀ kò ní dalẹ̀ amúhàyè lọ ni. kò sí nǹkan tó máa ṣe gbogbo wọn irọ́ náà ń pa wọ́n kàn ń pa lọ́rọ́ kàn gbé fọ́tò wọn sórí èṣù ìlànà kan lásán ni. ó yẹ ká máa gbógun tira wa ní nínú nǹkan tá a wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àbí ká wo bá ṣe fẹ́ ṣe é wà wọ́n Ìgbò ẹ wo nǹkan tó ń ṣe they are making move ẹ wọ́n ṣe fẹ́ gba sílẹ̀ sí tó ṣe fẹ́ ṣe é. àdàmọ́ ti san $2 million fún diplomatic ìgbà tó jẹ́ pé mo wà ní meeting nǹkan tí àwọn dádì wa tán raise lẹ́ẹ̀kan yẹn wọ́n yàn mí nínú platform mi tí mo wà aṣojú tí mo wà níbẹ̀ tí dádì Akíntóyè tí wọ́n sọ̀rọ̀ very beautiful plan wípé tí gbogbo wọn ṣe táwọn èèyàn kàn ń dáwó káàkiri pé kí ni wọ́n fẹ́ fowó ṣe nǹkan kan tó jẹ́ pé wọn ò ní rí kókó pé tó bá wá ní bọ́dì ẹyọ kan ṣoṣo báyìí tí wọ́n kó owó yẹn sí ta fẹ́ ṣe kan àrí owó yẹn pàtó láti fi ṣe ẹ̀yin náà ti sọ́lẹ̀ kan pé àwọn Ìgbò wọn ní just one kìíní náà ní account nǹkan tó dẹ̀ ń try láti ṣe nìyẹn pé ká ní one account wọn ò ní kó ní kálukú má dáàbò ní platform ẹ̀ o bọ̀ nǹkan tó ń sọ ní pé owó báyìí tó bá ní nǹkan báyìí account ẹ̀yọ kan yẹn máa gbé sílẹ̀ pé ó yá everybody kan lọ san owó sínú account yẹn so a lè kojú òṣùwọ̀n wọ́n á lè rí fi ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe wọn ní kó tax any group or whatever but owó tó máa kó sí account kan ṣoṣo yẹn ni fún welfare fún gbogbo security whatever tí Yorùbá bá fẹ́ ṣe inú ibẹ̀ yẹn náà ti máa mú tó máa lò so up till gbàtà ṣiṣẹ́ ó dà nípa ṣe meeting yẹn ó dà nípa early last month ó dà nípa gbà la ṣe meeting bẹ́ẹ̀ mi ò tí lẹ́yìn ìgbà yẹn mi ò tí gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn meeting yẹn ó dà nípa YSL or whatever nígbà gbórúkọ group yẹn àwọn 9 náà jókòó tán design kìíní yẹn tí dádì wa Akíntóyè sọ nípa ìtàn inaugurate ẹ̀ lọ́jọ́ yẹn so tí a bá kó gbogbo everybody àwọn tó wà ní media tí a kó wọn pọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn sà ó máa make kìíní ká má post anything mọ́ kó má mọ nǹkan tí a fẹ́ ṣe ẹ̀yẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ recently nínú nǹkan tí ẹni tí à ń wò gẹ́gẹ́ bí akọni wa tó sọ obìnrin náà ti làwọn ọ̀dàlẹ̀ Yorùbá náà ti lọ ṣe nǹkan tán lọ ṣe yẹn tó ń jáde káàkiri social media so nǹkan tá a bá fi pamọ́ òun ló máa ń níyì kó máa post gbogbo nǹkan tí plans wa nǹkan tá a bá fẹ́ ṣe ká máa sọ síta because àwọn yẹn wà ń bẹ̀ wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ń jókòó báyìí láti máa gbọ́ report okay kí ni next step wọn ó yẹ jẹ́ ká lọ káńtà. ọ̀hún tí ẹ lè mọ bá ṣe ń rìn ọkọ̀ akọ̀ ní ìdówó ni that's all bá ti fẹ́ rìn nobody tó máa mọ̀. Madam ṣẹ́rí nǹkan tẹ̀ sọ́nsìn tí a bá sọ pé a ní ìdówó wọn á béèrè pé kí ni heading kí ni subhead owó tá à ń dá yìí owó kí ni owó diplomacy ni a sọ orúkọ lobbies fún wọn a sọ company lobbies wọn mọ anything ṣé ọ̀rọ̀ mi yé yín sìn. Yes sir. àwọn tó fẹ́ lọ bá wọn mọ̀ wọ́n àwọn yẹn ní strategy ṣùgbọ́n tá a bá sọ fún yín pé ẹ wá dáwó fún diplomacy ẹ ti mọ nǹkan tẹ̀ ń dáwó fún bẹ̀tà bá ní kẹkàn wá dáwó àfẹ́sàn kankan fún yín you may be inclined not to want to contribute owó tá a fẹ́ gba ọwọ́ diplomacy gbọ́n èmi mọ lobbies now mo ti ṣe meeting pẹ̀lú wọn many times kí wọ́n máa dárúkọ lobbies fún yín sìn kí n máa fún yín phone number wọn kí n máa fún yín ládírẹ́sì wọn then I am wrong. ẹnu gbogbo millions of lobbying companies tó wà láyé ẹ lè mọ̀ tá a fẹ́ lò ń bẹ̀ ẹ lè mọ̀ àwọn gan tiẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀ gan wọn ní jẹ́ kẹ́ ẹ mọ̀ wọn dẹ̀ ní mọ̀ wọ́n bá dẹ̀ mọ̀ àwọn tó tún gbógun lábẹ́nú àwọn máa wá report fáwa secretly àwa ò dẹ̀ ní sọ fẹ́ni kankan so tá a bá sọ fún wọn pé owó tá a fẹ́ gbà yín sìn owó diplomacy owó lobbies ni yes people will know what they're contributing to ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ pé ẹjọ́ kí lórúkọ lobbies yín kí ni phone number kí ni address wọn ní dá wọn lóhùn $1 $10 $1,000 ní kò yà fi sọ́wọ́ because in we telling you can tell the wrong people so we want to tell people we're raising funds for diplomatic moves but we're not going to tell them the lobbying company mo rò pé kan mo sọ yé yín sìn mà ní bẹ̀tọ́ abákan ní ẹ̀kan dáwó fún afẹ́ fi ṣiṣẹ́ ọmọ Yorùbá àmọye ló táwọn èèyàn ti pa àmọye àwọn tó ní tá a bá ti dáwó gbogbo àwọn Fúlàní náà máa sákò lẹ́wà màálù ní jókòó mọ́ màálù jókòó ẹ mọ́jú ni àwọn tó ní ẹ mú wá ogun ayẹta ni ogun ayẹbọn tó gbé kinní wo ewúrẹ́ tó yìnbọn fún ewúrẹ́ kú dànù adìyẹ kú dànù
Wọ́n tó gbowó lọ ẹ̀yin ò ṣe ní kó ń wọṣọ wọ́n ní ó ṣe máa wọṣọ ṣe bó gbowó lọ ṣe bí kan tó promise nìyẹn ẹ jẹ́ kó wọ aṣọ ògùn ẹ̀yẹn kan dàbọn bò láyà wọ́n ní ṣe bó ó ní ìyàwó lọ́mọ owó tó gbà kan olówó ò ṣe filẹ̀ mọ́ wọ́n ti fowó ṣayẹta wọ́n ti fi ṣayẹbọn gbogbo nonsense à ń ṣe nìyẹn. So let us put our money together now ká mọ̀ pé diplomacy ló ń lọ ṣùgbọ́n ẹ̀yin tẹ́ trust wa tá à ń ṣe meeting lábẹ́nú ẹ̀yin tó bá mọ̀ pé United States said recently pé plane yẹn ò gbọ́dọ̀ kọjá north tí terrorism wà kò gbọ́dọ̀ wá máa pààyàn ní Èkó ní Ìbàdàn ní Onitsha ní Anambra ní Bendel. They told them that if you do that we press one button from wherever our headquarters is and plane will be grounded. Wọ́n á sọ fún ẹ pé ní 5 minutes láti drop or else gbogbo bomb tó àánú plane yẹn máa blow mọ́ yín dànù wọ́n bẹ̀. And yes sir ni àwọn tó lè bá wọn sọ̀rọ̀ ní àṣálẹ̀ tó máa ní yes sir. Withdraw all your terrorists from all the southern forests. Yes, sir. Otherwise, amaju bomb sí tó máa jẹ́ pé no living room ló máa wá bá yín lórí bedroom yìí. That is what happened in some countries. Tá ní sọ. Ọ̀gbẹ́ni ẹ nílé oríṣiríṣi káàkiri. Nígbà tó fẹ́ ju bomb sí wọ́n rán látọ̀nà jíjìn inú yàrá tó wà gan ni. Orí ẹ̀ ló yọ pé kò sí ní top floor wà ní ground floor. Otherwise, he will be dead. So, gbogbo nǹkan tá à ń sọ yìí there are camera in the air wọ́n mọ gbogbo nǹkan tó ń lọ but if we not tá a bá access wọn tá a rìn lọ́nà tó yẹ wọn á kàn ní àwọn Yorùbá yẹn tó ti bẹ̀rẹ̀ sí náà ní Babangida sọ wọn tó bá láwọn kan parí tó bá láwọn Yorùbá ní ẹjọ́ ẹ má bọ́dà mi pẹ̀lú nonsense àwọn Yorùbá ò lè achieve kankan call one of them give them a couple of millions ó máa lé àwọn tó kó ẹgbẹ́ ìwọlé ni isn't that the truth? Ṣé rò pé ìjọba àgbáyé ò mọ tó ń ṣẹlẹ̀? So we want to start to raise money for diplomacy. Àwa la fẹ́ spearhead it. We want to spearhead it on this platform. Project wa nìyẹn. Project wa ni. From the beginning. That's our project. We never shifted. Change. Àwọn ọba wọn sínú ní àwọn náà ti support àwọn kankan pé ẹ mú wo lọ́ọ̀yà wá ẹ mú wo mọ́tò wá ẹ mú wo kíní kan wá o. Àìsímẹ̀ láì dáhùn sí. Bẹ̀yìn bo ni gbogbo ẹ̀ já sí fún wa ń sìn. So the thing now is that we need to engage these lobbies and let them start to work. And tá a bá ṣe within 3 months, get Mr. Tokwe, you're going to get results. Ẹ̀yin náà máa rí àwọn tó lè sọ fún wọn sí pé ẹ kó àwọn èèyàn yìí kúrò nílẹ̀ Yorùbá ṣe. Otherwise, a máa fi ní embargo, a máa fi ní sanction. Kí ni Yorùbá lè sanction kankan? Àwa àti àwọn ọmọ ìyá wa tó wà lápá kejì ní East, kí la lè sanction wọn ni? We can't sanction them. Wọ́n á máa fi wá rẹ́rìn ní kí la lè ṣe. Tẹ́ bá jókòó lé wọn lè jókòó lé, ẹ bá bọ́ta wọn lè bọ́ta. Àwọn yẹn jókòó sílé sí wọn lé àwọn fẹ́ stay home. Wọ́n tún ní kán já wọn lé wọn jáde síta. Ẹ̀yin tẹ́ ẹ bá jáde síta, wọ́n á tún lè yín wọlé. And those are the reality of things. Sanila, we stay awake day and night. Táwọn báwo la ṣe lè solve problem. That's the only way. Diplomatic move is the only way. Tá bá lè gather gbogbo àwọn media wa together. Tá lè address wọn bá táwọn náà lè rí common sense nínú nǹkan tá à ń sọ tó gbogbo wọn náà ti gbowó. Gbogbo wọn náà ti send owó sí lọ́tùn lósì. Let us say the truth. Everybody's been receiving money on their platform, on their media, on their everything. Can we boast of $1 million now from the Yoruba people all over the world? Can we boast of 2 million? I want to say, I want to one of less than $250. If you buy, you can send this. $250 above. You can send it by. Can we do that? One and send them. I want to real Oguri. Ogun Kiriji la wa gbọ́ ta kan gbọ́ tán báwọn bàbá wa ṣe lé àwọn kan padà l'Ógbómọ̀ṣọ́ l'Óṣogbo ní gbogbo ẹ̀. We just the far distance òun ló jẹ́ pé party làwọn mọ̀ ṣe wà ń bẹ̀ ká máa ṣe party ká máa jẹ màálù ká máa ṣe kínní. Àwọn tó ti rí ogun tẹ́ pé ogun ti pa bàbá wọn ti pa grandfather wọn tó bá rìn nílẹ̀ wọ́n ṣe rí tank tó jóná síbẹ̀. They don't want that to happen again. The war was so far distant away. Ogun bọ̀ wọn ní kẹgbẹ́nu sọ̀hún ẹ má kogun jà wẹ́ ẹ̀yin tẹ wà ń dẹ́ àsọ̀tún rápárá ti tù yín. Those are the things that we continue to hear every day. So time has come now to really engage our diplomatic moves, and we're still trying. But we want to go full steam now. Yes, anybody to be ready join, we cannot do it alone. If I have $2 million now, or Singapore. Told them policy, but one in discipline. One more from important situation of their country, section of their country. One more military, one more scientist, one more health, one more balu, one more way. One the content of
a fẹ́ tún lu wa ṣe. If you go to that country lónìí, it's one of the best. Àwọn kan fi bóyá Dubai náà fi hàn wá àbí kankan ní 1970. Wọ́n fi Dubai hàn wá right now. Wọ́n fi Nigeria hàn wá gbà yẹn, wọ́n fi Nigeria hàn wá right now. Epo tí a dẹ̀ ní kò sẹ́ni tó nírú ẹ̀ mọ́. And ibi tí Ọlọ́run dẹ̀ dáadé, wọ́n ní the oil tá ní Nigeria, crude oil tá ní is the best in the world. Bóyá sweet kìíní kan náà máa ń pè é tẹ́ bá mọ̀. Brent oil. Brent. Yes. Brent. Yes. The best in the world. Yes. The best in the world. So I pé kẹ́ tó mú díẹ̀ bá ti yield a lot. Bẹ̀ kí náà fowó náà ṣe. So ẹ jọ̀ọ́ a rí ọmọ Yorùbá tó lè gbé 2 million sí ẹ̀fà pé ẹ máa báṣẹ́ lọ sìn. So gbogbo ajẹ́ ká rise up. Let us start this. Ká dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé diplomacy. Iye tá a bá rí ní bóyá as a platform bóyá máa create diplomatic account. Mr. Tọ́pẹ́ tẹ́pẹ́ àwọn bẹ̀rẹ̀ sí sọ pé láti November 1st. Iye bá la bẹ̀rẹ̀ sí rí ní diplomatic wa ká ṣe chat. Ká máa wo ìgbà tá a ti rí down payment náà. But I will say that kò ń ṣe ìgbà tá a bá rí down payment ẹ jẹ́ ká double down payment yẹn. Débi pé tá a bá san owó ilé yìí sìn, à á lè rí tóṣù tó ń bọ̀ san. Láàárín 6 months, à á lè ti rí kẹta tá a fẹ́ fún wọn. Tá a bá ti fún ẹ̀yẹn jẹ́ ẹgbàgbé jẹ́ ká jókòó ni ẹ kàn máa bẹ̀rù ẹ bá pè wá pé bọ́lẹ̀ bá ṣe rí àsan fún yín. Ẹ̀yin náà dẹ̀ máa rí. Kò sàrùn ojú lélẹ̀ kí ṣàrùn imú. But right now, we are sitting on a gunpowder. Our roof is on fire. At wá lọ ra jerrycan petrol kó sí abẹ́ bẹ́ẹ̀dì wa wá sùn. When will trouble not come? Ọlọ́run nìkan ló lè gbà mí tàbádé yẹn ṣeun. So mi bóyá a ti fẹ́ lo 2 hours. Yeah, a ti fẹ́ lo 2 hours now. Bóyá ká má gbára wa lásìkò púpọ̀ torí pé this is our first meeting, but we'll be doing this regularly now to brief ourselves. So a kí gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí. Kò ní sú wa kò ní rẹ̀ wá náà ni. Ọlọ́run náà tún máa ràn wá lọ́wọ́. Àjíǹde ara máa jẹ́ gbogbo abáṣe fẹ́ kó rí. Òun náà ló máa rí ilẹ̀ wa ò ní bàjẹ́, ilẹ̀ wa ò ní dàrú. Wọn ò ní dojú ìbọn àbí ìdàpọ̀ àwọn èèyàn wa láti pa wọ́n nípakúpa. Lẹ́kọ̀ọ́ sí ẹ ṣeun. Yes, sir. Mr. Tọ́pẹ́, do you want to greet our people and thank them? And no, then, I just want to appreciate everybody. Nítòótọ́ bẹ́ẹ̀ pé bóyá a ti sùn tẹ́lẹ̀ ni or a sùn torí pé à ń try àti wò pé báwo la ṣe lè wà in solidarity pẹ̀lú àwọn èèyàn wa tó mú títí kan tẹ̀ fi jáde. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wọn náà wọ́n ti wà ń tà ń sìn. Ẹni tó dẹ̀ kù síbẹ̀ náà olóyè Sunday Igboho lágbára Ọlọ́run ọ̀nà táwa mọ̀ tó jẹ́ pé kánà àti rìn ni a mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀ náà a dẹ̀ ń fìgbàgbọ́ gbé pé lágbára Ọlọ́run wọ́n á tú wọn sílẹ̀ wọ́n á wá sí ilé lọ́dọ̀ àwọn ẹbí wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣeun fún opportunity tẹ́ fi wọ̀ wá tẹ́ jáde lẹ́yìn. Ẹ ṣeun. Thank you very much. Okay. Ẹ jẹ́ kí ṣé ká play national anthem. That is our prayer. That is our pledge to start and to end. If you have it handy, we can play it, or if you want me to play it, I can do that here. Again, we thank everybody for coming. You want me to play, sir? Yes, sir. Ready to pair. Paired. Oodua Nation. Ká ṣiṣẹ́ ká yọ̀la. Àtúnmí nira ní ẹ̀jẹ̀ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀kọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀
again, we thank everyone. Ladies and gentlemen, This will be national posted anthem onto, from this will be posted on our platform very soon. And when it's posted, you can help us to share it so that the whole world can see it. Let's continue to share it and let's see where we go from here. Again, we thank you all for rising to the occasion, for heeding our call. May God bless you and may God bless the Yoruba nation for life. Amen. Thank you, sir. God bless you. Thank you very much. God bless you. Yeah. Okay. Bye. Bye-bye.